Ẹ kúrọ̀lẹ́ mà. Hello, mo ti wà online. Angel of my life, for the love I have is so real, it's so real. How can I be your Mr. Right? Baby, what I feel is so strong. Ìfẹ́. You are the apple of my eyes. Ìfẹ́. Sister Kenny, ajé tọmọ bí. I go be your wife. Fèyí ńlẹ́ okú ọjọ́ mẹ́ta. Ẹ kúrọ̀lẹ́ o, Sister Kenny là wà. Ọ̀gá Fẹ́mi Ajétọ́mọbí. Oh, thank you, Sister Fèyí. I'm looking sweet. Oh, really? Pákéjì ló bá dé o. That's the secret. Hey, my dear, Olúwa ṣe fún mi. Oh yes, ebony is the color, black is beautiful. Bọ́lá oníjọ́sìn ọ̀ra náà àti Bọ́lá ìyànra Liberty Alani o. Thank you, Sister Feye, I'm sweet. You two are not bad, you are gorgeous. I go be your wifey. Really? Oh yeah, that's Auntie Ada. Ẹ káàsán. Ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi nínú Olúwa lórí ètò, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi lórí Facebook, ẹ̀yin ọ̀rẹ́ mi látàyé alálùmọ́lẹ̀, a kú Jímọ̀ olóyin. Thank God it's Friday. Thank God today is a tantalizing, fantastic, fabulous, romantic Friday. Thank you everyone. Uncle Afolabi láti America, ìyàrá Libesa o. Yes, ara sa ìbá mi káàntì o. Iṣẹ́ ìjọsìn, I'm very very grateful sa. Iṣẹ́ ìyàn àpẹ́kọ̀ mi o. Ọlọ́run náà àpẹ́ ilé òyìn ṣeun gan ni. Thank God it's Friday. This is a lovely program. The only program you are waiting for, I'm so sorry, it's just the network. The network is really messing up. Even though I have changed to another network, but it's still the same thing. I'm so sorry. You should know we are in Nigeria. Anything can happen in Africa, especially sorry, especially the giants of Africa. So you know what is going on, you know what is happening in our country. You should know that. Yeah, this is your program. Uncommon Talks with Adenike Omoga, the one and only, the most beautiful, gorgeous tall lady from Inyekiti. Oh yeah, you are all looking good. As I'm looking at your face, I can see Auntie Bola Oni, I can see Uncle Afolabi, Auntie Princess Adilewa.
kí network receive anointing ni ó ní ìdí àdúrà ẹ bá ń fàdúrà sí o. àǹtí mi Mojísọ́lá èèyàn apẹ́kọ̀ mi, God bless you ma. Thank you sir, my daddy in the Lord, my daddy Henry Folami in the Lord. Thank you sir for your prayer. Àdúrà iná ló ń ṣiṣẹ́ fún mi bẹ̀ tó tẹ̀ wá kòkó owó dé kí n wá ṣèdúpẹ́ owó la ní ìdí ẹjọ́ rírò náà rè ti tó wọn bá lọ yàn rojọ́ ẹ̀bọ mi rò pé Oprah Winfrey gan rojọ́ tó mi tó ọkọ Ọlọ́run ṣàtì ẹ̀ ṣàánú mi kórí tèmi ṣe. àti Faith Adéọlá ẹkú náwó àná o ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá nínú ọrọ̀ nínú owó nínú àlàáfíà pẹ̀lú ọmọ ẹ̀nùmọ̀ sàárẹ̀ ọmọ àṣeyí ṣàmọ̀dún lórúkọ Jésù. Yeah, this is a lady Adenike Omoga on Uncommon Talks with Adenike Omoga. Where are we going today? Today is Friday. You know, it's the normal topic. We'll be talking about marriage, about sex, about this, about that. Anything under this program is about marriage. Anything pertaining to marriage is what we'll be discussing today. The first topic to discuss is give your partner a pet name. Where am I going? What am I saying? Ẹ jẹ́ kí n tún wálé díẹ̀ ẹ kúrò lé gbogbo ẹ̀yin olólùfẹ́ Adéníkè Ọmọga ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí nílé lóko lẹ́yìn odi ni ẹ kúrò lẹ́ o ojú tẹ́ fi wò mí kò ní fọ́ o etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di èmi ọmọ yín olólùfẹ́ yín ọmọ kan ṣoṣo ní ìlú Èyìnkìtì ọmọ tó ga jù ní Áfíríkà tó rí rọ̀gbọ̀dọ̀ tókùnrin sọ pé bẹ́lẹ̀ yóò bá jáya mi ìbájálẹ̀ ẹni bẹ̀tẹ̀ ọkùnrin yẹn wá ṣe mistake ó ti gbàgbé pé ọmọ Ọlọ́run lèmi Adéníkè Ọmọga bó kí máa ń yan àlè so bó ṣe wà nìyẹn lórí ètò Uncommon Talks kí lẹ máa sọ lẹ́nìí fún olólùfẹ́ ní orúkọ. Give your partner a pet name. What is pet name? Pet name is like giving him a nickname or funny name like honey, sweetheart, darling, chewing gum, pekere, akara, rice, jollof rice, bingo, all sorts of names. Let me explain it to you better. Mi ọ̀rọ̀ Sunday, the first time you will watch my program, welcome to the show. Àtìrẹlẹ̀ lẹ́jọ́ wẹ́wẹ́, ìyá ìlú ìyá ìlọ́mọ èyí ní family rí. Ó lè pẹ́ mi nìkan náà mi èròjọ́ lulẹ̀ ṣá. Ó lè pẹ́ mi nìkan náà mi èròjọ́ wẹrẹ bí hàn. Bẹ̀tẹ̀ ẹjọ́ tèmi ìṣẹ́jọ́ ọlọ́rọ̀ ẹjọ́ kò mẹ́wàá lé ni. So what am I saying is that you should try and give your partner a pet name. You know why you should give him or her a pet name is that it makes your marriage to be strong. It makes him, it makes your marriage to be solid. It makes you to be loved. It makes you to feel like seeing your partner all the time. Not everybody, not every single body should know your partner's name. You know, you may go out and you don't want to call him. Maybe you don't want everybody there that you don't want people that is there to know the name of your partner. Just give him, oh darling or sweetheart. There is nothing bad in giving him or her a pet name. Mo ti hẹ́ǹtì kóbìnrin máa sọ pé bàbá Kàbírù tó bàbí Kàbírù fún kọ́. I beg man, speak Yoruba for it, not your dialect, Ọmọga. Jàkó Olúṣọlá ó tí mọ nǹkan tó kó sí mo ìmọ̀ asa Arabic gan lórí níbi tí mo wà yìí. I can speak any language. ilé Òkọ́lá èmi pẹ̀lú rẹ lọ́rọ̀ Òkọ́lá èmi pẹ̀lú rẹ lọ́rọ̀ tó bá Jàkó Olúṣọlá when you hear me speaking my language I'm speaking to people that we are from the same community. Kọ́lá alọ́rọ̀ lẹ́yìn ètò àti okay uncle Choco ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta ṣe wà pa. So what am I saying is that try and give your partner a pet name. You don't need to be calling your partner by his name all the time. When you call him, when you give him or her a pet name, it makes the marriage to be strong. You can give him like sugar, akara nìyẹn o. You can give him puff puff. You can give him darling, honey, Ayọ̀mí, Ìfẹ́mi, Ìrètími. If the man's name is Temiloluwa, you can give him TT or TO.
ìwọ ló máa ń dá lóhùn dàre, ìwọ ló ń dẹ́ni tó sọ pé kí n máa sọ Yorùbá yẹn. Àwọn kan wà tí mi ò mọ Yorùbá ẹ̀ náwó. So what am I saying is that you can give your partner a pet name. Give him a funny name. When you call him or you call her darling, sweetheart, honey, it makes her head or his head to swell up. You know, when my whole partner called me Omoga, I love that name. Because everybody knows that I'm really tall. It's only you've not seen me face to face. Omoga síbẹ̀ mẹ́, Omoga. Thank God, ọjọ́ Monday lọ́lọ́run dá mi tẹ́ ẹ̀ bá mọ̀. Ṣé rí gbogbo ẹni tí ó bá ga tó tún sígbọ̀n lẹ́bí tèmi Adéníkẹ́ báyìí? Wà láìtàlá ẹ lọ́wọ́ onúwèé mímọ́ ọjọ́ Monday lọ́lọ́run dá wa. Ṣé rí mi ò ga jù mẹ́, ẹ rí nǹkan tọ́lọ́run ṣe sí mi, ẹ rí bọ́lọ́run ṣe dá mi, ẹ rí no bleaching. But I got pimples, but pancake. A máa fi pàṣẹ mọ́lẹ̀. So what am I saying ni pé try kó fún olólùfẹ́ ọkọ ilé ẹ̀ kó fún lórúkọ kan tó fọ́nì. Ó máa ń jẹ́ kí ìfẹ́ kó nípọn ni. Ó máa ń jẹ́ kí onítàn yẹn tó bá tí ò maybe one of you is not around. You know you'll be thinking of him the way he calls you. Oh, I mean that my darling is here now. He will have called me like so name. Oh, I miss him. I miss my love. I miss my darling. You know, you don't just open your mouth and go, Funka oh. Sorry, it's the network. You don't just open your name and start calling or chatting his or her name anywhere. Give him a pen nose, at least for secret purpose. It's good when everybody doesn't know your partner's name. It's not good for everybody to know your partner's name. Exactly, you see now, Jack Olushola said when his wife called him baby or sweetheart or dear, he felt loved. Exactly. Ó máa ń jẹ́ kí orí èèyàn wú ni. It makes your head to swell up. At least you feel wanted. You know that the person really love you. That's why he's giving you pet name. Not just Adenike. Oh. I hate that. Why should you be calling all my name for goodness sake? Are you my mother? No, you are not my parents. Give me a pet name and I will give you 102% love. That's, you know, that's just what I mean. When you give your partner pet name, it makes the marriage to go on smoothly. You know, you only try to build your home. God will help you to do the rest. Just try and do something that will uphold your marriage. We are all human beings. Shame, yeah, Adenike Omoga. No, just only Omoga is enough for me. Why Adenike now? Bọ̀bọ́ mi mọ̀ bó ṣe ń pè mí náà. Pẹ̀lédè Ìbàdàn mọ̀ bó ṣe ń pè mí náà. Hey, spicy indomitable. Hey, Chris Benson. Spicy indomitable. Now, wow. So that's for that. I will not stay long on that issue because it's just a small topic, a little thing to discuss about pet name. Remember that if you are not be doing it, you can try it and you will know how it goes in your marriage or with your partner. It's very, very good when you give him or her a pet name. The real topic we are going to discuss today is how to seduce your partner. How do you seduce your partner? Do you know that when you seduce your partner, it doesn't mean you are a prostitute. It doesn't mean you are wayward. It doesn't mean you are too rough. It doesn't mean you are rugged. It doesn't mean you are desperate. No, it's your partner for crying out loud. It's your partner. It's your wife. It's your husband. That is not how you. Why won't you seduce him? Ìgbà tó bá jáde táwọn ọmọ burúkú yẹn tọ́kọ kìíní ìsókè tọ́kọ pọnpọnpọnpọn mi ò kó eléyìí tẹ bá rán àwọn ọmọ burúkú tó wà Nàìjíríà sí wọ́n tún wá gbẹ wọ́n máa ṣe inú pẹlẹbẹ báyìí ni inú wọn máa lọ sínú ni ó máa fẹ́ wọ́n mi ì mọ nǹkan tá ó dẹ̀ pé àwọn yòó kì í jóúnjẹ olókèlè bíi tàwa tá a dàgbà yìí wọn kì í jóúnjẹ olókèlè because tẹ́ ẹ bá rí wọn sìn someone you know we women àwa ìyá yìí I need to be very careful kọ́ má lọ jẹ wá máa yé àwọn ọmọ burúkú kan bẹ́ẹ̀sù ló dá oró wọn wá sáyé ni o bí àsìkò wọn dẹ̀ tó tọ́ ní kán wálé ayé ni o àwa náà ò mọ o because àwọn ọmọdé yìí tán bá wọ aṣọ tí yóò bokùn pa ikùn yẹn á lọ pẹ̀lẹ́yìn wọn ni wọ́n sì dọ̀rọ̀ bó ṣì sílé ló ń rọ́ àánú ẹ̀ ṣe mi wọ́n ti gbọ́kọ̀ mọ́ ẹ lọ́wọ́ ẹlòmíì kò ń ṣoògùn ló fi ń gbọ́kọ̀ kò ń ṣoògùn tí ọmọ mi tó bá lọ́ báyìí níwájú ọkùnrin orú ọkùnrin yẹn á jẹ́ scatter. You know, because you have married for 20 years, because of maybe you have married for 30 years, doesn't mean you should not seduce your husband. You should look good all the time. Please.
Look good for your partner. Look good for your partner. When you look good for your partner, it will make him to love you more, especially we women. We need to look good. Kò ń ṣe ara bíbọ́ nìkan lèèyàn fi look good. I'm coming to bleaching one day. I will let you know why I stopped bleaching. The reason that made me stop bleaching till today. I'm going to tell you that when you look good, it makes your partner's hair to be scattered. Orí ẹ̀ máa dàrú ni pé èmi náà mo ní nǹkan tó mú àìpa sẹ́mi ni mo ní ọmọ tí mo gbà nǹkan sí yìí ó kàn tiẹ̀ tún lè fà ẹ́ mọ́ra kó tún bẹ̀rẹ̀ iṣẹ́. Bó ṣe wà nìyẹn, look good for your man. It's your man, for Christ's sake. It's not another person's man. It's your own man, your own husband. Ẹ má máa ṣe bí ẹni tí ọkọ kú mọ́ ọkọ ẹlòmíì wà láyé ó máa ṣe bí opó ní ó máa ṣe rìṣọ̀rìṣọ̀ gbogbo ẹ̀ máa dọ̀tí ó máa ṣe jàbàjàbà kiri ilé. Ó wá ní pé kọ́kọ́ má lálẹ́ àjókòó ti Mrs. Olórun àti Jọkẹ́ ṣe wà pa. If you don't call your husband baby, you can call him another name that is there. You can call him honey, Ìfẹ́mi, Ayọ̀mi, Iremi, Olówó orí mi, ATM mi. Àìmọye orúkọ lèèyàn lè pé kò jẹ́ dandan kó pè ń baby náà. So what am I saying? Try as much as possible to look good for your man. That's one thing you can use to seduce your man. Your man, I mean your partner, your husband. And number 2, good food. Ó ní ebi kì í wọnú kọ́rọ̀ mi wọbẹ̀. Obìnrin mi ò mọ oúnjẹ wá àfikọ́ṣẹ́ àti pẹ́ǹtì ojú bíi Tadéníkè Ọmọga. Ẹ má doubt me o, don't just doubt me about cooking o. Remember I'm from Ekiti o, we can cook anything. Ń bọ̀ Calabar tí ń bọ̀ kí n tèmi pẹ́ wọ́n ní Calabar ṣe ọbẹ̀. Tí Calabar bá jọba Èkìtì gágé ọwọ́ ẹ̀jẹ̀ Calabar bó kékeré náà ti ń kọ́ àwa bá ṣe ń gbọ́ oúnjẹ fún bá ṣe mọ oúnjẹ gbọ́ kékeré ni. We know how to cook in Ekiti. Please, if you don't know how to cook, go to school, just 3 months course, or you go online, you can start reading all those different dishes so that they will not take your man from you. Look good, go and learn how to cook. Oúnjẹ òun lọ̀rẹ́ àwọ̀. Tí ọkùnrin bá jẹ oúnjẹ gidi, ìwọ̀nba ló máa jẹ màmá put ń ta. Ọkùnrin mi ìyàwó ò lè gbọ́ oúnjẹ, house help ni. Tó bá dẹ̀ ti bọ́ síta ayá jẹun dáadáa, from there ó lè ní girlfriend. Ìgbà tí màmá put tó bá ní pé okay, go and serve for Oga don come. And he come see one pretty girl, slim fit, not like me ọ̀rọ̀bọ̀. Èdè ló ó ṣàfọ̀gá lẹ́yìn ó ṣàfọ̀gá lọ́la ó ṣàfọ̀gá lọ́túnla tó bá máa di ọjọ́ mẹ́rin ọ̀ tí ọ̀gá bá ń wá síbẹ̀ fún fọ́sẹ̀ kan àbọ̀ oṣù kan ó máa toast ẹ̀ ìwọ́dọ̀ ó dẹ̀ jókòó òṣì sílé tí ẹni pé kò ṣàmà hello ọ̀rẹ́ mi ǹjẹ́ òun pé ní kẹ́tì tún bẹ̀rẹ̀ ẹjọ́ òṣì yẹn lórí Facebook tí mo pa máa dé pẹ̀lú ọmọ yẹn ló máa rojọ́ ṣá ọ̀rọ̀ gbogbo obìnrin ló bá ń sọ kò ń sọ tó kórè tí mo pé wọ́n ti kó bá gẹ̀ yẹn wàá mọ̀ pé wọn kó bá ń gbọ́ ò bá yá. Learn how to cook. Thank you Baba Adewhite mo ti wọ́n gbórúkọ yín padà. I don't want to touch this thing because of network ti wá di kan Nàìjíríà. Please look for time and cook good for your husband. There is nothing bad if you can cook his favorite meal once in a week. Please. There is nothing bad in that. If you cannot do it from Monday to Friday, what about Saturday? What about Sunday afternoon? Especially when you get married to Nigeria, to Ekiti man, give him pounded yam on Sunday afternoon. Pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí. Tó bá yẹ pé àwọn tó wà ní Nàìjíríà ní ẹ̀gúnyán fún lọ́sàn-án gangan. Lọ́sàn-án Saturday pẹ̀lú ọbẹ̀ rọ̀rọ̀wọ́. Please, hello sir, I can see you. That's my boss, African British returnist. So you can cook good. You can cook good food for him. It's not necessary he should be the one to give you the money. This is where we get it wrong. This is where we got it from all the time. Tí ó bá fowó ọbẹ̀ lẹ̀ mi ò ní dáná fún un. Tí ó bá ṣe gbá ọjọ́ tó ti ń fi ilẹ̀ ńkọ́. Kí ló dé tó jẹ́ pé àwọn obìnrin àmọ̀bọ́ ṣe ń fún àwọn ọkọ wa àti ká máa gbà. Láì ṣe ẹyẹlé.
You should learn how to give. Àti Yétúndé ẹ káàbọ̀ sórí ètò. Learn how to give. Prepare him good food. Tó bá tẹ̀ ń dóúnjẹ gidi nínú ilé, tó bá lọ sí ìgboro, oúnjẹ ìgboro máa máa rùn sí i. Bẹ̀tì ìgbà tẹ́ bá fún ọkọ yín jẹ ilé, ọkọ ẹlòmíì kò sí joint tí ó mọ̀, kò sí àmàlà tí ó mọ̀, kò sí tree shop tí ó mọ̀ l'Amẹ́ríkà, kò sí ilé onífùfù tí ó mọ̀ Nàìjíríà. Àǹtí Ògúnṣolú, Adédọlápọ̀, welcome to my show. First Lady Àṣàbí, welcome. Ẹ kú òǹgbẹ, ẹ má gbàgbé àti lọ break o. Ẹ má gbàgbé, ẹ má wo show gbàgbé o. Thank you, thank you ma, thank you so much. When you ṣe rí tẹ́ bá gbọ́njẹ gidi fọ́kọ yín, ẹlẹ́dẹ̀ẹ́ ọkùn ẹ̀ máa súre fún yín ni. Àwọn nǹkan téèyàn fi máa mú ọkùnrin nìyẹn, àwọn nǹkan téèyàn fi máa mú ọkùnrin mọ́lẹ̀ nìyẹn, kò kàn ń ṣe ti bí nìkan, kò ń ṣe ti bí nìkan, àbí kò ń ṣe ìjà. Mo máa ń sọ fáwọn obìnrin pé àwa la nílé. You know, marriage is like when a man builds a foundation, a man will make the foundation of a marriage. It is now the duty of a woman to build the house. So we owns the home. We women owns the home. We need to build it up with our character, with the way we treated them. Men are not fools. They are not daft. Ẹlòmíì ló máa ń lé ọkọ ẹ̀ síta, ó kàn máa kanra bí ajá nígbà tí wọ́n pẹ̀lú ọkọ ẹ̀ bá wà lé tó ń kanra mọ́. Ẹlòmíì wọn gbọ́dọ̀ fọwọ́ kàn, ó ti máa fi mí lẹ̀ o. Bó bá béèrè nǹkan lọ́wọ́ ọkọ ẹ̀ tí ò bá fún báyìí, á sọ́ dìjà ni. Ọjọ́ tó ti ń fún ẹ ńkọ́, please gbọ́ oúnjẹ gidi fọ́kọ ẹ. Àgàgà tó bá ti lọ láti Monday tó jẹ́ pé ó wọlé ní weekend, kò sí nǹkan tó kọ̀ sẹ́ pé kó má lè ṣe oúnjẹ gidi fún. Kò ń ṣe gbogbo ẹ̀lẹ́ máa fi jẹ rice jẹ concoction rice concoction. Tó bá yẹ pé Ọ̀yọ́ state ló ti wá nu fún lámàlà tó dáa, àmàlà aṣù tó fẹ́lẹ́, kò dẹ̀ ṣe ọbẹ̀ gbẹ̀gìrì. Ó ṣàmọ̀ bọ́ ṣe ń ṣe wédú àwọn Ọ̀yọ́ state yẹn, àbí tàwọn Abẹ́òkúta tá ń fẹ́ ẹ̀gúsí, ṣe wédú fún pẹ̀lú ẹran gidi àbọ̀ bẹ́ẹ̀ já, kò dẹ̀ jókòó tì kó jẹ́. Please, whenever your husband is sitting, don't ask him for anything. Let him enjoy the food. Don't discuss anything with him at that particular time. Let him concentrate on his food. Ẹlòmíì tí ọkọ ẹ̀ bá ti ń jẹ ìwẹ̀ lásán pé ṣé mọ̀ pé ìyá mi tó kú yẹn, sweetheart, wọ́n ti gbé aṣọ yẹn wá. Kò ní jẹ́ kí máa yẹn jẹun. Ẹjọ́ burúkú, ẹjọ́ gọ́tà tó dọ̀tí ló máa rò. Aṣíwájú Olúbùnmi Ọlọ́mọ Àdán Síkòmí, thank you so much. Thank you for pushing me. You gave me that. What will I call? You gave me that information. I'm really working on it. Thank you so much. God bless you. Olóṣèré àgbòrò ẹni jóná o. Thank you kọ́ ìbá mi wá customer káyà ẹ̀jẹ̀ Indomie o. Bẹ́ẹ̀ tí rí customer kára èmi ni mo ti jẹun mi. So what am I saying? That's one of the things you can use to seduce your husband. Good food. I will tell you what the men can also use to seduce their wife. This is woman's own first. I will also tell the men what they can use to seduce their wife. You can use good food. Yeah, let me go to advertisement. Let me advertise now. Why am I advertising so many things? This is why I said you should bring your advert to my house, Omoga House of Communication. Let us showcase your business. Tell me what you are into, and I will tell the world exactly the business you are doing. I will only collect small money. Ìpolówó òun làgún mú owó. Tó bá ń tajà tí ò bá polówó ẹ̀ kò sẹ́ni máa mọ nǹkan tó ń tà. Ìta oníṣọ́ọ̀pù ayé ti lajú. Gbogbo èèyàn ló máa wá sórí íńtánẹ́ẹ̀tì sí, kò sí pé bóyá lágbájá kò ṣe kinní kan, kò sí pé kò oníṣọ́ọ̀bù sí Gbági àbí oníṣídùgbẹ̀ ìkónílé Ìdúmọ̀tà ní ṣọ́ọ̀bù ẹ̀ wà, ayé ti kọjá yẹn. Ẹnu kò Àǹtí Clara ẹbẹ́ ẹni ọmọ tí ò kọ́ mọ̀ ní mí. Mo ní kẹ́ bá ń wá visa, mo fẹ́ wá sí Amẹ́ríkà, mi ò ṣeré ẹ bá ń wá visa. Àǹtí Kẹ́mi Ògúndọ̀bí, ṣé Canada lẹ́wà, ẹ bá ń wá visa Canada. Ẹ̀yin àǹtí Faith rárá mi ò wá sí London, wàhálà London pọ̀, torí ẹ̀ mo ṣe sáwálé ẹ̀ máa lọ́lẹ̀ ni mí, mi ì wá sí London àfi fọ́lídé, Ọlọ́run tún jẹ́ wá ṣiṣẹ́ ń bẹ̀ yẹn mọ́. Yeah, I sell Indomie, ṣọ́ọ̀fẹ́ rà ní cooked one, prepare one, delicious Indomie, 1,000 naira per plate. Sure, you want to buy? Because I know you are in America and you are asking me if I'm selling Indomie. Yes, I'm selling. America, no, why now? Okay, Auntie Kemi, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí kíní bóyá ẹ lè bá mi wá bọ́wọ́ náà.
So what am I saying? Please bring your products to me and I will tell the world what you are into. Don't forget Cecilia Ebun Charity Foundation, CSECO, Cecilia Ebun Charity Foundation. You can partner with them. You can give them anything, clothes, shoes, food. You can give them food. You can give them stationery. You know they are into helping children, the less privileged ones. Maybe people that have lost their husband, their kids. These are the foundation that the organization is helping. Please, maybe you want to sponsor a child, maybe from primary 1 to primary 2 or primary 2 to primary 3, just like that, with just small money. You can call this number if you want to partner with them. 080-5674-3736. 080-5674-3736. That's for Cecilia Ebun Charity Foundation. Yeah. Christ Reign Deliverance and Bible Ministry. That's another one. That is church. You know, there is no matter what you are into, bring it to Omega House of Communication. Adenike will show it for you. I have just talked about foundation, all this NGO, and this another one. This is a man of God that brought his own advert for me to do. Christ Reign Deliverance Bible Ministry. The pastor there is Reverend Badmus Taiwo. If you want to have a chat with him, you want to discuss your life with him, you want to discuss your problem with him, he's always available. Or maybe you want him to counsel you, or you want him to pray for you, he's always available. You can call him on this number 080-3389-3325, 080-3389-3325, or 070-8558-9948, 070-8558-9948. Mama Oyin, if you want original honey, not fake okay I should change my look. Mi ò ríran dáadáa ní àárín ọlá, kò ń ṣe pé mo fi ń ṣakọ glasses eléyìí ò ń ṣakọ reading glasses ni. If you need original honey, oyin igan, not okay you want me to come to Dubai, invite me and you buy ticket, I will come now. Wetin I dey do? Uncle mi, ẹ kúrò lẹ́sà iṣẹ́ àná, ẹ kú ètò àná o, à sọ̀rọ̀ lẹ́yìn ètò. If you want to original honey, oyin igan, this is not oyin ìrèké, this is not oyin sugar o, this is original one. This number to call 080-71-88-99-99, 080-71-88-99-99. That's the number to call. Don't forget to call TDD for your cleaning. Maybe you want to clean your house, your offices, your churches, your schools, wherever you want them to clean. Just give them a call. They will clean it and you will like it. You will never regret doing business with them. Call this number 090-98564060, 090-98564060. That's the number to call for TDD. As you do so, God Almighty will bless you. Don't forget to bring your business to Omega House of Communication. For those people who love Indomie, why don't you try Uncommon Indomie? This Indomie is elemi meje. You know there is meme elemi meje, meme with 7 spices, and this is another Indomie with 7 different ingredients. It's just 1,000 naira with a bottle of Coke. You give me a call and it is take away. Just order it online. Order it online. It's just 1,000 naira. Call me and I will answer you. Then I will give it. Then you come and pick it up. You come down and pick it up just for 1,000 naira. You know, when you go to the eatery shop, it's 2,005. When you eat this Indomie, oh, you will not like to eat another food again. Call for Uncommon noodles. Uncommon noodles for 1,000 naira. The number to call is 090-98564060. That's the number to call. Uncommon Indomie. Yes, Fajemi Seye Femi Beni. The network is worst o. It's worst o. Ẹ bá wa bẹ̀ Baba Adenuga, I'm using Glo. It should return my money o, because it cannot be cheating us now. Since last week Friday, the network has been messing up.
I called them, they were telling me I called their customer care. They said I should call another number. I called that number, they refused to pick the call. Thank God that they did not pick my call. I would have talked senses to their head today. Èpè nù bá gbé ọṣẹ́ lé company náà ọ̀hún èpè. Owó wa náà náà ń lò náà. Thank you Timi Oniyide, Timi Lẹ́yìn Oniyide and the rest people. Please keep on sharing the video and keep inviting your friend. Keep on, please help me invite them to come and watch the show. We learn 1 or 2 things on this show. We can, I don't know it all, but you still learn from me and I learn from you. So what am I saying? How to seduce your man? How to seduce your man? How to seduce your man? The next one is sex. You can use sex to seduce him. Don't ever Versace Indomie, no. This one is uncommon Indomie, uncommon noodles. Okay, Omoyeni Olaniyi Ayokunle, no problem. Send me the invitation and the ticket. I will come down. Kí ló fi ṣe èèyàn Dubai ò jìnnà náà, bẹ́yìn ibẹ̀ yẹn ló wà. Ẹ ṣáà ti ra tíkẹ́ẹ̀tì kẹ́ẹ̀dẹ̀ sẹ́ǹdì mi lọ síbi tí màá ti lọ gba visa ló bá tán ni mo bá sọ nǹkan tí mò ń sọ mo tún bọ̀ Nàìjíríà ló bá tán iṣẹ́ mi gan nìyẹn kí n máa rojọ́ kiri àgbáyé. So you can seduce your man by giving him a nice sex. Sex pé oríṣiríṣi kò ń ṣe kọ̀ọ̀kan sùgbàlájà ó máa sọ sùgbàlájà ó ń ṣe nǹkan tó dáa àfi nídàájí nìkan lèèyàn lè sùgbàlájà eléyìí tá a jẹ lọ́jọ́ Friday tó kọjá. Give him a nice sex and stop denying your man sex. Don't deny him. Once you are denying, you are sending him out for goodness sake. Ọkùnrin láìkì nǹkan tá à ń sọ yìí torí ẹ̀ náà ṣe fẹ́ ẹ sílé. Torí ẹ̀ náà ṣe fẹ́ ẹ yín. Obìnrin míì tí nǹkan kékeré bá ti ṣẹlẹ̀ ó máa wá pàdé mọ́ ni a ní iléeṣẹ́ ti tì mo ti iléeṣẹ́ pa. A tún sọ pé òun síráìkì àánú ẹ̀ ń ṣe mí tó bá lọ síráìkì pẹ́kẹ́ tó bá lọ kọjá bó ṣe yẹ kó síráìkì mọ́ bóyá síráìkì ẹ̀ yẹ kó jẹ́ pé bóyá 2 hours ló yẹ kí síráìkì ẹ̀ ṣe tó lọ ń gbé wọ 24 hours tó kúrò 24 hours tó lọ ń gbé wọ 48 hours pé òun síráìkì 48 hours nínú ilé àti ẹ̀ máa bẹ àgàgà yìí tẹ́ bá tiẹ̀ lọ́mọ ọ̀dọ̀ sọ́dọ̀ don't ever strike o mọ̀ bóyá dáàdì mọ́ ọmọ ọ̀dọ̀ lálẹ́ ẹ̀ lọ wo what's the name of this film I have just watched Ẹ̀rí Ìfẹ́ part 1 and part 2 kẹwàá wo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. Don't strike o àwọn ọkùnrin ò lọ́rùn o tí kìíní ẹ̀ bá ti gbọ̀n wọ́n balẹ̀ báyìí kò sírú àrà tán lè dá. Don't ever strike, don't try it and don't deny him what he wants. He married you purposely because of sex. Tẹ́ bá ń sọ pé torí ọmọ ló ṣe fẹ́ yín baba ńlá rọ ni because tẹ́ ẹ̀ bá ní sex ẹ̀ lè bímọ. You better get that to your score. Without sex, you can't have children. He got married to you because of sex. So give him a nice sex. Not just to lie down like a log of wood on the bed. No way. Fudada. Okay, no problem. I will inbox you. Thank you. Are you serious? Because I know you are serious because if you don't serious, I will bring you back to my show. I said that guy is just that Omoyeni Olaniyi Ayokunle. I think you are a man. Anyway, no problem. I will inbox you after the show, sha. So what am I saying? Please, if you have been denying your man a good sex, please go and learn it. Go and watch blue film. Torí ẹni blue film ṣe wà. Ẹ má jẹ́ àtọ́ra wa mẹ́. Torí ẹni blue film ṣe wà. Ó máa róríṣiríṣi style. Ó máa fún tán. Wá káràmọ́ṣíkì mọ́ bẹ́ẹ̀ ni pé ó fẹ́ ṣiṣẹ́ gidi ni ó máa káràmọ́ṣíkì mọ́ máa lọ ó tí wo India film rí ni there's nobody tí kí ní ìbá wọra kò sórí téèyàn ò ní kọ kí lẹ̀ ń sọ tani ẹ̀wọ̀ India film bọ́n ṣe máa ń dá bó ti ẹ̀ pé àwọn Nàìjíríà mẹ́ wọn wà lọ́bì wọn mọ̀ bọ́n ṣe ń dá òdòdó fún wa. mo rántí ex mi kan ọmọ Èkìtì ọkùnrin náà lóko díẹ̀ sorry to say this Èkìtì ọkùnrin lóko ó ní bẹ́ẹ̀ ráyè tìrírí mi ò ráyè tìrírí tèmi ìdù pé kí mi ti kì ọ́ mọ́lẹ̀ kí mi kó o sí ọ lábẹ́mi ayé ó ṣe náìsì tó lóko
àti Yétúndé Ògúnṣe kalẹ̀ ọkú pakuruma kó jẹ dáadáa pakuruma ẹ̀rí bí mo ṣe ń pakuruma lórí iṣẹ́ pakuruma kó ṣe dáadáa olórin ti torí oní pakuruma kó do dáadáa pakuruma kó do dáadáa kó lẹ̀ jí mọ́ pakuruma. Àwọn ẹ̀gbọ́n mi á ní ọmọ yìí tiẹ̀ ti bá wọn kúkú wọn máa wò ń bò mí mo ti blọọkì wọn tó náà jẹ́ mi sí mi. Ó máa pakuru mọ́ ni o wàá mú bí ìgbà tó bá fẹ́ ro ọkà ni tí mo pé tó bá fọwọ́ kan ro ọkà ó máa ní kókó ṣùgbọ́n tó bá mú ọwọ́ méjèèjì báyìí tó ń rò ó máa fẹ́ lẹ́ni kò ní dí kókó bó ṣe wà nìyẹn. Simiat Adérónkẹ́ Bádéró welcome àǹtí ìfẹ́ kúrọ̀lẹ́ mà so bó ṣe wà nìyẹn ẹ máa pakuru mọ́ kíní tá à ń sọ yìí ni ara nǹkan tẹ̀lé fi mú ọkọ yín nìyẹn gbogbo nǹkan kọ́ lóògùn because oògùn náà wà mí sọ pé kò sóògùn ṣùgbọ́n ọjọ́ tí oògùn bá ti bàjẹ́ báyìí àdá ló máa yọ tiẹ̀ àwọn nǹkan téèyàn fi mú ọkùnrin nìyẹn dẹ́ni ìwà obìnrin tó bá ti ń kanra ò dáa ẹ má máa kanra àǹtí Èkìtì luko ọkùnrin ní o ọkùnrin Èkìtì luko Káyọ̀dé òótọ́ mẹ́sàn náà ń bọ́ ọmọ náà bẹ́ẹ̀ ni àti fẹ́ẹ̀tì so bó ṣe wà nìyẹn ìwà dá o téèyàn bá níwà sókùnrin tí ò bá nílé ní tó bá ní lọ́la kò lè ẹ́ bá gbàgbé ẹ̀ o Ọlọ́run àfi tá a bá ń tanra wa ẹ jẹ́ ká máa hùwà gidi sáwọn ọkọ wa let him be the boss of the house ẹlòmíì ò kì í gbà kọ́kọ́ ẹ̀ òṣà ni kọ́kọ́ ẹ̀ tó sọ pé 1 ó ti sọ pé 3 ẹ̀ ta kọ́kọ́ ẹ̀ tó sọ pé 2 èjà ní 7 èjè lánsà ó máa jẹ̀gbá Tinubu bá yá ẹ̀wá ní wọ́n ẹ máa ní wọ́n bú yín ẹ máa ní wọ́n nà yín wọ́n tí ì nà yín ẹ tí ní domestic violence ó jẹ́ bẹ̀rẹ̀ ńgbà ó bá fojoojúmọ́ tó ń sọ̀rọ̀ sọ́kọ tó ń sọ̀rọ̀ sí chakachaka bẹ́ẹ̀ ni pé ìwọ ló dá sílé ayé kò lè lọ́ọ̀bù ẹ̀ tó bá lọ ṣoògùn yẹn gan kò ní ṣiṣẹ́ ọjọ́ tó bá máa ká lójú ẹ̀ báyìí wà láìpaná ló máa fi lé ẹ. not like me o sister mi please ìwà wà lára nǹkan téèyàn lè fi seduce ọkùnrin you must behave very well to him show him love sorry. ìwà jẹ́ nǹkan ó wà lára nǹkan tó yẹ pé èèyàn lè fi mú ọkọ náà ṣàánú mi láàánú mọ̀kàn tó kó sí mi mú. Ìwà when you have a good character you will really enjoy your husband especially his family and his friends you will enjoy them. Then another one is sending your husband a romantic text. You know àwọn ẹlòmíì wà tó jẹ́ pé tí ọkọ wọn bá ti lọ láàárọ̀ ó tún dìgbà tó bá wọlé kán tó mọ̀ bóyá bọ́bọ́kọ wọn ṣe o wọn tẹ̀ ní sọ pé ilẹ̀ ń bẹ̀ yẹn o ṣé lé o àbí ṣé ò lé o ẹ wá ní ṣèbí kò pè mí wá ní ṣèbí kò pè mí ìgbà tí ò pè ẹ́ ò lè pè é ẹni tó ń bẹ ẹgbẹ́rún ayé ẹ̀ ò lè pè é àánú ẹ̀ ń ṣe mí ìwọ má pè é kó fi sílẹ̀ fún níkẹ́ kó máa bẹ̀ pè é ṣùgbọ́n ó lè gbé borùn káàkiri gbogbo àgbáyé lórí fóònù ẹ̀ ṣùgbọ́n kò ní í pe ọkọ ẹ̀ ó tún dìgbà tó bá dé lálẹ́ ẹ káàbọ̀ dádì wa ẹ káàtàárọ̀ iṣẹ́ ń kọ́ ó parí. There is nothing bad if you send him a text even though you cannot call him maybe you two are busy but just spare 1 or 2 minutes to call him or to send him a text. Hello Dan, how are you? I hope you are not too stressful today. I hope the stress is not too much. I love you just to say hi to you. That's all. Oh hello, I'm missing you. That's all. You don't need to ibi iṣẹ́ ìbomi ìwà tó jẹ́ pé wọ́n aláwọ̀ kan pick call wọn. But you can send him a text. tó bá wà ní break I will text and oh that's my wife. Akọ̀rẹ́rìn músẹ́ ni. Àwọn colleagues ẹ̀ lè máa sọ pé kí ló ń ṣe arákùnrin tó ń dá nìkan rẹ́rìn ó ti gba romantic text láti lé ni.
àwọn nǹkan ló máa ń jẹ́ kí orí ọkùnrin spark ibùdó gan lóòótọ́ béèyàn sì ṣe gbogbo ilé ọkùnrin tó yẹ pé ajá ti gbé fún ẹ bó bá sì máa ṣe náà ó yìí máa ṣe bẹ́ẹ̀ tó máa rántí ilé pé nǹkan báyìí ni ìyàwó mi máa ń ṣe fún mi nǹkan báyìí ló ń ṣe fún bẹ́ẹ̀ ṣé ó tún yẹ kí lọ́ máa ṣe ranù ń ta. ẹ ra sà Mr. Olúwọlé ẹ káàbọ̀ àǹtí olórí lápẹ́ ẹ káàbọ̀. So bó ṣe wà nìyẹn don't forget try and send him a text every day not once in a week. Do you eat once in a week? No. Make sure you send him a text once in a day or twice in a day. It's not too much. £4 ní Nàìjíríà àmọye tó ń ṣe níbi tá ẹ ti wá Jídé ìlẹ́ o ọmọkàtí àǹtí Ṣọlá welcome ma. Send him a text. There is nothing too bad. Ogún máa mọ̀ pé ogún àmọ̀ ìpò kí ẹ̀ fóun kò ṣe pé kọ̀ọ̀kan gba láìka ẹ̀ kó máa ń hello. Ǹjẹ́ mo bóyá ti gbé bọ̀kọ̀tọ̀ wá sí Peckham mo débẹ̀ lánàá mi ò rí bọ̀kọ̀tọ̀ ra. Rárá àìsàn mo báwa lóṣòdì ń ṣe ṣóṣòdì ti sẹ́tà gbọ́ pé wọ́n ń jà ẹjọ́ ìṣà náà ní lórí fóònù. Eléyìí tó fi rojọ́ ẹlẹ́jọ́ mi tẹ́ fi rọ̀rọ̀ tí ò ní lárí yẹn sáré sẹ̀ǹdẹ̀ sọ́kọ tiẹ̀. Ó máa ń jẹ́ kí ọkùnrin ní ẹ kọ́kọ́ èèyàn níyàn lọ́kọ̀ ní pé ìyá ẹ̀ mo jẹ́rìí ẹ̀ ó máa sẹ́ǹdì òní tẹ́ẹ̀sì ṣá ni mo jẹ́rìí ẹ̀ ọkùnrin mi tí ò bá tí ka tẹ́ẹ̀sì ọkọ ẹ̀ nìdé ara òkè máa ń balẹ̀ but lójú ẹlòmíà ní it's just a wasting of time ṣebí I'm coming ó máa wá bá mi nulẹ̀ àti Ṣọlá my big aunty nìyẹn wọ́n ní kí n kọ́ wọn kí lọ́mọdé mi mọ̀ àṣebí ẹ̀ mọ̀ pé kò sí nǹkan tí mo mọ̀ ọmọ oko Èkìtì kí ni mo mọ̀ jù pé kí n ṣàròwó ẹ try kẹ́ máa send the text sáwọn ará sọ́kọ yín all these minor little things it goes a long way especially ẹ̀yin tẹ́ ti wà nílùú òyìnbó tẹ́ ti mọ kú tó pa ìfẹ́ ẹlòmíì náà bó ṣe gba T-Mobile contract £37 £40 lóṣù tó irọ́ ni ẹjọ́ iná ni àti kó máa wo oríṣiríṣi show kiri kò ní múlẹ̀ tiẹ̀ gbogbo nǹkan tó ń kọ́ lórí social media kò ní lò ó abẹ́ èmi bí mo ṣe wà yìí mò ń kọ́gbọ́n ọgbọ́n kan ni mo kọ́ bẹ́ẹ̀ ń jẹta mo ka bọ̀bọ́ yẹn business consultant ni ibẹ̀ mo ti gbé ti Indomie yẹn àbúrò mi lọ́mọ yẹn ibẹ̀ mo ti yá gbé ń tèmi everybody time táwọn yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní order fún Indomie sí mo lè máa ṣe show me once in a week torí mo ì máa ní uncommon noodles káàkiri Nàìjíríà tó ẹgbẹ́ ìyàrá abroad wọ́n tẹ́ bá ti dá sí pé I'm going to that eatery uncommon noodles eatery to eat Indomies. I want to go and taste that Indomie. People have been talking about it. Bí kékeré ló ti ń bẹ̀rẹ̀ ṣùgbọ́n ẹjọ́ yìí mo máa ro ẹjọ́ yìí mo máa ro dọ́dọ̀ Oprah Winfrey ṣáà ni àjọ máa kọjú sí èmi Oprah báyìí àjọ máa sọ̀rọ̀ báyìí tájọ máa rojọ́ yìí níṣẹ́ tó máa bèrè kó ṣe lọ pé hello girl and hello aunty okay wọ́n sọ aunty nílò ìmọ̀ ni hello Oprah when did you start talking like a parrot man it belong go bole sọ pé since I was in my mother's womb tó bá àwọn Nàìjíríà ti máa sọ yẹn ẹlòmíà nínú oyún lòun ti ń kọrin náà máa sọ pé since I was in my mother's womb ni mo ti ń rojọ́ and really ma ni yeah so bó ṣe wà nìyẹn o try and send him a romantic text you are doing it for yourself you are doing it to save your marriage please that's another one then ṣẹ́rí tó bá yẹ pé ọkùnrin tó máa rámú tó gbá fáàrí ni there is nothing bad when you buy your man a surprise gift it's not necessary it should be his birthday it's not necessary it should be his wedding anniversary no once in a while just surprise him ó lè jẹ́ ordinary shaving stick ni wàá ti wò ó ní pé kò ní shaving stick wàá dẹ̀ rà inú ẹ̀ máa dùn àwọn ọkùnrin tẹ̀ ń wò yẹn wọ́n máa like surprise bẹ̀tẹ̀ lomi a ní kọ̀ọ̀kan mi olónírùgbẹ́ kó máa gbé kiri nígbà tó bá ń pe ọkọ mọ́mì wa lóní kókó a ní ẹ̀rí rùgbọ́n ọkọ ẹ̀ bó ṣe rí bíi ti wèrè ó dẹ̀ wà nílé ìwọ́dẹ̀ máa ṣe gbogbo ìkọ́ náà manicure ò kì í ṣe pedicure ò kì í ṣe owó ẹ̀dẹ̀ ló fi ń ṣe but ó lè múnú owó tó ń fún ẹ̀yẹn náà kó fi ra nǹkan sí lára it's not good torí ẹ̀ lọkùnrin mi ṣe máa níyàwó kejì ẹ̀ wá rí i pé ìyàwó kejì yẹn á máa tọ́jú ẹ̀ dáadáa ẹ̀ wá máa ní oògùn wo ẹni tó ti mọ gbogbo weakness ẹ̀ abẹ́mu pé àwọn obìnrin tó bá wà ń ta yẹn wọ́n máa ń mọ weakness tinú ilé òun náà ṣe máa ń fi wùwà sí ọkọ ń ta àti padà ọkọ yẹn wá sínú ilé á wá dọ̀ràn
wàá bẹ̀rẹ̀ sí ní gbàwẹ̀ lù die olúwa jẹ́ kó kú kò lè kú o wàláhì ẹni tó gbọ́ pé ó gbàgbé nítorí ò ní wà. Your character is not just good. You are not caring. You must be. You have to care for your man. Don't be selfish. You have to care for him. When you care for him, he too will care for you. Àgàgà tó náà bá tiẹ̀ bẹ́ iṣẹ́ tó yẹ pé olówó ló fẹ́. Ṣebí owó ẹ̀ ní owó àbúlé yẹn fi ń ṣàbúlálejò ni. Àmúnú owó yẹn wàá lọ máa fi ra nǹkan fún. Ṣé orí tó bá ra nǹkan 10 naira tó bá like ká sọ pé àsúwìtà tè ló ra wristwatch yìí fún mi máa dẹ̀ like ẹ̀ 10 naira ni ìwọ náà lè sọ pé 20 naira ni. Á tún bẹ́ẹ̀ fi double lé at the end of the day. Sweetheart mo kàn ra fún ẹni sọ pé kó fún mi lówó ẹ̀bẹ̀ ṣé o fẹ́ mọ price ẹ ni ẹ máa sọ fún ẹ later with style ni wàá tún fi sọ fún á dẹ̀ tún fún ẹ lówó ẹ that's how to do things. Kò kàn ṣe pé kò kàn wà nílé ọkọ kó jẹ́ pé odidi ọdún 5 tẹ́ ti fẹ́ ra yín kó má fún ní gift kó jẹ́ pé náà ló máa fún ẹ lówó aṣọ ọdún àmà tó parí àwẹ̀ báyìí àwọn obìnrin míì dáàdì wọn náà ló máa ra aṣọ ìtúnú àwẹ̀ àwọn náà ló máa rẹ dìyẹ tá a fi ṣe ọdún àwẹ̀ àwọn náà gbogbo eléyìí tán ti ń ṣe láti inú àwẹ̀ tán ti ń ṣe ọbẹ̀ tán ń dáná yìí àwọn dáàdì náà ni ọbẹ̀ kò ní múlẹ̀. I thank God Mr. Oluwole, I thank God for your life. You are blessed with a good wife. Olúwa ṣeun. Adésọlá ọ̀rá níbẹ̀ òṣàlà ló ṣe. Please learn how to give, especially to your partner. It's your man. You own him. Give him a nice gift, surprise one. That's how to seduce your own man, not another man's soul, another woman's man. No. If you go out and seduce another woman's man, they will beat you. Nothing concern me. Don't tell it's me that to teach you that too. Mi ní ẹlọ́mọ seduce ọkọ lọ́kọ torí tán bá kú yín gbàrú wá náà ọkọ tẹ̀ mo ní kò seduce o kó wọ aṣọ péńpé. Obìnrin míì wà yes let me have this one. Àwọn obìnrin míì wà tó jẹ́ pé wọn kì í wẹ̀wẹ̀ alẹ́ tán bá dẹ̀ wẹ̀wẹ̀ alẹ́ wọn ò ní night gown ẹjọ́ ẹ lọ ra nightie o ẹ lọ ra night gown ó tó eléyìí tẹ́ ẹ̀ róró máyà bíi ti Síkírá tó ń to oúnjẹ yẹn ó ti tó gẹ́ tẹ́ ẹ̀ máa róró máyà bíi ti Níkẹ́ Ọmọga tó ń ta indomie yẹn ó ti tó gẹ́ ṣé gbọ́ ẹ lọ ra night gown please alájà ẹ káàbọ̀ máa o ẹ kúrò lẹ́ máa ẹ kú òǹgbẹ o please and please go and buy a nice night gown a nice night wear. When you have your part at night put it on ó dá ṣe pé kó tún máa fi pẹ̀fíìmù sára tó bá fẹ́ sùn o torí ẹlòmíì o oge àṣejù náà yìí náà ni má máa ṣoge oge ọ̀ràn bá ṣe èkìtì oge yìí ní. Yes, it's not simple when you take your husband out. Yes, àwọn lecturer wa náà kọ́ wa yẹn Princess Adilewa láti Dubai. Yeah, you can take him out for dinner once in a while. Where is this program taking place? It's 6 o'clock in the evening. 6 o'clock. Wednesday, Friday, Sunday. Every 6 o'clock. When you log into Adenike Omoga, it is 6 o'clock. Wednesdays, Friday, and Sundays. That's the time. So please, you can take him out once in a while. It's not necessary you should pay for it. Tí ẹ sọ pé sweetheart mo fẹ́ gbé ẹ jáde mo dẹ̀ fẹ́ surprise ẹ. Àkọ́kọ́ rẹ́rìn pé really Ọlọ́run mo ṣeré máa gbé ẹ jáde tó bá yẹ pé nǹkan tó bá fẹ́ ibi tó bá ti fẹ́ ibẹ̀ ni kò gbé lọ kò ń ṣe ibi tí ìwọ fẹ́ kò ń ṣe ibi tó yẹ pé tó bá ń ṣe oúnjẹ àwọn ọmọ máa fọwọ́ fún kún bẹ̀ ibẹ̀ kọ́ ni kò gbé lọ ẹ̀yin méjì yẹn dẹ̀ ní ẹ fà àwọn ọmọ yín sílé kò jẹ́ àníkẹ́ gbé gbogbo family lọ try and spend time with your own man especially táwọn ọmọ yín bá tẹ̀ ti dàgbà ìgbà yín gan lẹ̀ tún wá ṣe renew bá òyìn please. Yeah, how to seduce your woman. This one goes to the men. How to seduce your woman. You know, I have talked about how to seduce a man, and this how to seduce your own woman. Before that, let me go back to my advert. Please, whatever you want to sell, let me know. Contact me for your advertisement. Maybe you want to do your announcements. You want to do your birthday. You want everybody to know about it. You want to do your wedding anniversary. You want to do your parents' burial, or you want to do naming ceremony, and you want to show the world that, oh, my money has just come. I want to
popping the champagne. Why don't you try Adeyinke Omoga House of Communication, and I will make it known to the world. The number to call for your advertisement is 09098564060. That's the number to call. Don't forget to partner with me, and you will never regret doing that. Thank you, and God bless you. Yeah, this is Cecilia Ebun Charity Foundation, SECO. Cecilia Ebun Charity Foundation. Adó Èkìtì ni wọ́n wà. Àwọn charity yìí wọ́n ran àwọn ọmọ aláìní lọ́wọ́. Àwọn ọmọ tó yẹ pé ó kù díẹ̀ káàtó fún òbí wọn, òun náà ràn lọ́wọ́. Ẹ lè fún wọn láṣọ, ẹ lè fún wọn ní bàtà. Please, whatever you are going to give them, make sure those things, those items are in good condition. Ẹ má fún wọn láṣọ tó ti ya, ayé wa ò ní ya bí aṣọ tó ti gbó lórúkọ Jésù. Ẹ má fún wọn ní bàtà tó jẹ́ pé kò ṣeé wọ̀ mọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Tẹ́ bá máa fún wọn ní nǹkan, ẹ fún wọn ní nǹkan gidi lórúkọ Jésù. Ibi tẹ́ ti mú owó yẹn, àníkún owó àníkún ọmọ lọ́lọ́run máa ṣe, lọ́lọ́run máa fi bẹ̀ ṣe lágbára Ọlọ́run. Call this number. You can also sponsor a child. Ṣé màá ẹ mọ̀ yẹn àwọn ọmọ kéékèèké náà mọ̀wé tí ò sẹ́ni tó máa rán wọn lọ léèwé. Oh, thank you, Ambassador Prince Adeibukun. My wife and I have been enjoying your program since I bumped on it a few weeks ago. You are just too blessed. Thank you so much. I'm very, very grateful. You see now, àwọn kan ní wọ́n wà blessed pẹ̀lú nǹkan tí mò ń ṣe. Ọlọ́ẹ̀mí náà kọ́ lágbára Ọlọ́ẹ̀mí náà ní jọra mi lójú. Ẹ máa bá mi gbàdúrà fún ọgbẹ́ ìmọ̀ àti òye àtowó. Ọgbẹ́ ìmọ̀ àti òye àtowó. Nǹkan mẹ́rin tí mo fẹ́ nìyẹn, àtẹ̀mí gígùn. Kó mi lórúkọ Jésù, ògo wa ò ní dé ẹ̀mí, nígbà tí ògo wa bá máa dé ẹ̀mí wa ò ní pin lórúkọ Jésù. Ọlọ́run ní ṣe wá ní ògo dé ẹ̀mí pin àbí ẹ̀mí pin ògo dé lórúkọ Jésù. Tí ògo wa bá ti dé ní agbára Olódùmarè ọba tó lọ́jọ́ èní, a máa rí ẹ̀mí gígùn àti àlàáfíà, òun la máa fi lo ògo wa lágbára Olúwa. So this is the number to call for Cecilia Ebun Charity Foundation: 08056743736. 08056743736. That's the number to call. The foundation is at Adó Èkìtì, so you don't need to go there. You can call them and put something in their account. Please, Christ Reign Deliverance and Bible Ministry. That's Reverend Badmus Taiwo. He is the pastor of that church. Call him for prayer, for counseling. Maybe you have something that is troubling you. You can call him. He will pray for you. It's not this type of pastor that does miracle. Hey, bossa. It's a man of God to the call. Please, welcome, Uncle Wale. Welcome, sir. This number to call: 08033893325, 08033893325, or 07085589948. or 07085589948. Mama Olóyin, if you want original oyin igan honey, this number to call: 08071889999, 08071889999. That's the number to call for original honey. This is not a mixed one, this is original one. You know na Ìbàdàn lóyin yẹn ti wá o, kò ń ṣe Èkó. Ó bá jẹ́ Èkó ni mi ní polówó ẹ̀, because me trust àwọn ará Èkó. Don't forget to order your Indomie on common noodles. It's just 1,000 naira. If you want on common noodles, inbox me or you call my number 09098564060. That's the number to call. It's just 1 naira with a bottle of Coke. I'm just using it to invite you to taste it. When you taste it, as time goes on, it will be 1.5. You know, that Indomie you cannot, that noodles you can't get it in any eatery in Nigeria for 1,000 naira. Take it or you leave it. Please patronize me. Don't forget to partner with TDD. They are into cleaning. They will clean your house for you. It will be spotless. They will clean your offices for you, your church, your schools for you. It will be spotless. Thank you as you do so. Deborah Jackson, are you having a good day? Yeah, I'm having a good day, and you too. Thanks, I'm having a very good day. Thank you. Yeah, how to seduce your woman. Number 1. Ìwọ ọkùnrin tó jẹ́ pé o mọ̀ bó ṣe ń tún ara ṣe, tó bá fẹ́ seduce ìyàwó ẹ̀,
please make sure you trim your beards. Obìnrin láì kó máa fi irùngbọ̀n ṣeré, wá trim ẹ̀, and if you want to leave it like that, Baba Wole Soyinka, leave it like that, but make sure it is neat. It can be full and neat, not just full and haggard. Leave it, trim it, and you will see whenever you are around, your woman will just be touching it. Oh, sweetheart, I love your beards. You look so sweet. I love these beards. How come I to feel any kissing? There is another one now they call it gang beards. Àbí kí lẹ̀yin boys ń pè àwọn tó máa dàbí tàwọn Bin Laden yẹn. Kí ló máa ń pè yẹn? Ṣé gang beards ni ẹ̀yin boys ẹ sọ fún mi lórí ètò jàre? Gbogbo bíbẹ̀ eléyìí irú ti bank W tó ń kọrin yẹn náà ń pè ní gang beards. You can leave it ó dẹ̀ pa àwọn gẹ̀ẹ́sì láìkẹ́ torí irú ẹ̀ náà ní tọmọ mi. Màá ké yìí báyìí kẹ́ á ní nǹkan tó ń kó jẹ màá ní tó. So ó dẹ̀ pé irú ẹ̀ ni ẹ lè fi ilẹ̀ bẹ́ẹ̀ yẹn, you leave it but make sure you trim it. It will make your woman to die for you. Number 2, you know, when you are around, try and open your shirt a little bit. Let your chest be shown to your woman. Ó máa ń pa obìnrin kú mẹ́ẹ́n. Àgàgà tó wáyé pé ọkùnrin tó ti build ara ẹ̀ ní káyà yẹn wá fẹ̀ díẹ̀ báyìí kó wá rọra fi singlet sí. Tó bá tún jẹ́ ọkùnrin tó mọ fashion ni kó má wọ aṣọ kó kàn rọra fi singlet sára kó wá fi ṣéǹ tí ń rí sọ́rùn mẹ́ẹ́n kó ń jókòó sí sitting room. Kóbìnrin yẹn kó sì wà múdì kan má rí rẹ̀ tó bá rí báyìí á ní God, and I bless the day I met you. Ọmọkùnrin yẹn kò máa sọ pé what is it? And sweetheart, I just bless God for giving you to me. Ó máa ń dá obìnrin lọ́rùn kí ọkùnrin kó wà hẹ́rì. Ó ń ṣàwọn ọrùn tó máa dí kókó òṣì yẹn o. Tí irun ẹ bá ti ń dí kókó òǹkú ẹlẹ́wà bẹ̀ ṣe máa ṣe tó máa smooth. Ó máa ń pa obìnrin. Ó máa ń jẹ obìnrin mẹ́ẹ́n. Bóyá o ṣe ń wáyàwó ni àbópẹ́ tó ti fẹ́ ta sóbìnrin yìí tó máa wálẹ̀ tó jẹ́ pé gbajẹ́sùn ló máa bẹ́ẹ̀ sọ irọ́ ló ń pa. O ò tí ì fún ní nǹkan tó ń fẹ́ ni. Sórí tó bá múra tán kó má wọ aṣọ kó kàn rọra wọ singlet kó wà ní sitting room kó jẹ́ kí irun yẹn kó show mẹ́ẹ́n. Ayẹ ló ti máa fi Holy Spirit sọ̀rọ̀ gbà bẹ́ẹ̀. Ayẹ ló ti máa speak in tongues. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ara àwọn tricks àfimóbìnrin nìyẹn. Wá ló ní ṣe ìkúṣe lóbìnrin yìí. Ó kàn rí bẹ́ẹ̀ náà ni àkókò perfect. Those are the things you can use to seduce your woman. Make sure you don't cover your your chest always, especially when you are home. Why are you covering it? O lè má lo singlet gan, but put on a nice boxer, neat one. Kó máa rìn kiri lé kó máa sọ pé ṣé ètè ní wọṣọ ni tó wá sọ pé ṣé ò ní wọṣọ ni ó ti ní nǹkan kan tó ń kú sí lára ẹ̀ ni kò fẹ́ kẹ́lòmíì jẹ́. Kò fẹ́ kẹ́lòmíì jẹ́ inú ẹ̀ ni, that's just it. Tókùnrin bá nírun láyà a kàn máa fi ṣe báyìí ni a kàn máa fọwọ́ ṣe báyìí ni bẹ́ẹ̀ ni pé ó ń kà á nírọ́ ni kò kà á ó wà àgbáyé ẹ̀ ni ó ṣe wà nìyẹn. Then ọkùnrin tó bá wà intelligent obìnrin máa ń láìkí ẹ̀ gan. If a man is very very highly intelligent, there is no woman will not like him. There is no woman will not fall for him. Kó lọ́gbọ́n lórí kó ṣe pé kò ní problem kó sọ pé gbogbo ètò ẹ̀ wá sún mi báyìí ń bo lèèyàn fẹ́ gbígbà kó gbọ́rọ̀ dọ́dọ̀ ẹ̀ kó nǹkan sọ pé tèmi gan wà lára mi jàre mi lè rojọ́ ó máa piss èèyàn ọ̀fù ni. But kó sọ pé ok kò lé kí ló ń gbé tó ń gbé kí ni gbé kó lé tó bá dẹ̀ gbé problem dọ́dọ̀ ẹ̀ lómi báyìí ó dẹ̀ máa bẹ́ẹ̀ fọ̀bẹ sábẹ́ pieces ara á balẹ̀ á dàbí ìgbà tán da omi tútù sí ẹ lára ara á balẹ̀. It doesn't matter, maybe I'm talking from experience. Once you are talented, you know what to say when you are on here, Rosemary Abiola. It doesn't mean maybe I have experienced those things before. It doesn't mean it's like a nurse or it's like a teacher. A teacher knows what to teach her people in the class now or her students. That's just it. A máa ń lọ sí school kí nǹkan tá à ń ṣe yá àkàndédé ń sọ̀rọ̀ yàtọ̀ sáwọn tọkàn tá àkàndédé bọ́ sórí afẹ́fẹ́ tá máa sọ whatever they anything anyhow. We don't just talk anyhow in Nigeria na. Ẹ mọ̀ pé wọ́n lè bá èèyàn ká ní pé rédíò ni wọ́n lè bá èèyàn na. Not only the experience, you go to the school, you learn how to talk. You know, once you are a presenter, you must be highly intelligent. You must know what to say.
so that people will like you, will like your show. What am I saying is that when a man is very intelligent, there is no woman will not fall for him. So if you have one, if your Reverend ẹ káàbọ̀ sórí ètò, when your man, if your man is intelligent, you must hold that man very well. You must hold him very well. Don't let him go. Tí ọkùnrin bá ní ọgbọ́n lórí, tó ní ọgbọ́n tó lè fi gbé nǹkan kalẹ̀, tí ó ní ọgbọ́n tó fi ń tolé ẹ̀rí pé irú ilé wò kì í dàrú. Tó bá bá jà gan, á kàn máa wẹ̀ ni. Tó bá fẹ́ bá fa wàhálà, ó kàn lè mú ṣẹ́ẹ̀tì ẹ̀. Irú wọn ló máa mú ṣẹ́ẹ̀tì wọn tán dẹ̀ rọra jáde. Ó yé mi mà, èmi náà ń sọ náà ni. Kò ń ṣe gbogbo ẹ̀ náà. Ṣé tá a bá sọ̀rọ̀ kó ní tó bá experience náà ni? Oko mélòó ni dérò mi lè dó? Mélòó ni mo mọ̀ ìmọ̀ ọmọ kékeré? Èmi tó yẹ pé virgin ni mí. Ṣé ìwọ pẹ́ lómi tó lè sọ ìsọkúsọ? Ó lè má mọ̀ ṣe lórí bẹ́ẹ̀dì. No. Mo kàn ń explain fún yín ni àǹtí Mary, ẹ má bínú, tọ́rọ̀ mi náà bá dàbí ìbínú, ẹ má bínú. Èmi náà explain ni. Ṣé understand? If a man is very, very intelligent, you are lucky to have that type of man. So you can also use your intelligence to seduce a woman. In fact, you don't even need to seduce them. They will be running after you. It's like when we are in secondary school. Tí ọkùnrin kan bá mọ̀wé, gbogbo là ní kó wá kọ́ wa máàsì, àgàgà máàsì. A máa tò ní olùṣe àmà ní ìrabọ́ǹsì kò mí o. Mo mọ classmate mi kan, Sunday Ògèdèngbé, olórí kẹ̀kẹ́. Àyìn ara bọ́ǹsì kò mí ò bọ́ǹsì ló ń gbà lọ́wọ́ tiwantiwa, bọ́ǹsì 10 naira ni. Láàjì bọ́ǹsì ra yóò kòkó rẹ̀ alẹ́ dẹ́yìn. Tó bá mọ̀ báyìí, ó máa kán rúlà mọ́ ẹ lọ́wọ́ ni. Bó ṣe wà nìyẹn. Tí ọkùnrin bá ti mọ̀rọ̀ gbé kalẹ̀, èèyàn lè fi mú obìnrin tó bá fẹ́ fẹ́. Àti Tóyìn Àrígbábuwó, ẹjọ́ bá ń bùnú ẹ̀ o, ẹjọ́ ẹ má bu kọ́ìnsì fẹ́mi ṣá o, mo fọ́ náà bàbá mi ò fẹ́ kọ́ìnsì o. Kẹ́ bá mi fi ike gàrí, ike ọ̀dà tán fi wọn gàrí lọ́jà, kẹ́ fi bá mi wọn tèmi. Tẹ́ bá wọn ẹyọ kan náà fún mi nínú 1,000 yẹn náà ò ti tó mi. So bó ṣe wà nìyẹn, if a man is very, very intelligent, you can use your own intelligence to seduce a woman. Especially tí ọkùnrin tó bóyá èèyàn lọ́kọ sílé, tẹlifíṣàn bàjẹ́, fáànù bàjẹ́ àbí nǹkan kékeré, wọ́n ṣe gbogbo ẹ̀ náà ló máa pẹ́ electrician tó ti bọ́ síbẹ̀ tó ti ṣe, tó ti mú bóyá táǹkì, bóyá páìpù bàjẹ́ nulẹ̀, tó ti sáré mu tó ti ṣe. Kò ṣe pé kéèyàn ṣe máa lọ pé èèyàn kan ta kí gbogbo ilé máa mọ nǹkan tó wà nílé èèyàn. No, it's not like that. A man must be intelligent, and once the man is intelligent, everybody wants to associate with an intelligent person, especially man. That's how it is. Please make sure you seduce your husband or your wife. It's your husband, it's your wife, for goodness sake. And not the last, not the least, tí ọkùnrin bá mọ ti bí ṣe, Jésù ọba ìyè. Ẹ jẹ́ mú mi kí n tó sọ tán. Ọ̀rọ̀ débi tá à ń lọ. Ọ̀rọ̀ mi gbomi. Ìrọ̀ àti Fọláṣadé Fọlárìn lẹ́ni bóyá wọ́n lọ bí iṣẹ́, mi ò rí wọn lórí ètò lẹ́ni. Àti mo dúpẹ́ náà, welcome o. Tí ọkùnrin bá mọ ti bí ṣe mọ̀ pọ́n tí máa ń sanwó fún wọn. Èèyàn gbọ́dọ̀, torí ẹ̀ ni àní mo máa ń sọ pé ẹ mọ́kọ yín dáadáa. Eléyìí sọ̀rọ̀ wọ́n ń wí dẹ̀ǹsẹ́ àgàgà lábúrọ̀dù. Oúnjẹ náà fi gbọ́kọ lọ́wọ́ ẹ̀. Tán bá mọ̀ pé ó ti lọ test, tó bá ti lọ bóbìnrin míì ṣe, tóbìnrin yẹn dẹ̀ mọ̀ pé lágbájá ló bóun fọlé iṣẹ́ báyìí, tó fọ́ tinú tẹ̀yìn, onípẹ̀dé welcome, tó fọ́ tinú tẹ̀yìn, ó máa kú fún ni o. Torí ẹ̀ ni o ní láti tọ́jú ọkọ ẹ̀ ní dáadáa, o ní láti tọ́jú ọkọ ẹ̀ dáadáa. Wọ́n ṣe yí pé Ọlọ́run ló fún mi, kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ mi. Àwọn tán lóòótọ́ Ọlọ́run ló fún ẹ, bẹ̀tẹ̀ àwọn tán lè gbà pọ̀ ń gbòòrò. Tí ọkùnrin bá mọ ti bí ṣe, ìwọ́gbọ́ ò ní fílẹ̀. Èèyàn ká máa lóun láìkì ọkọ, irọ́ ò láìkì ọkọ, jókòó síbẹ̀, ò láìkì ọkọ, owó ẹ̀ ló jókòó sí. Ẹ máa já tara wa ń bẹ̀, ò láìkì ọkọ, irọ́ ò láìkì ẹ̀, ìwà ló láìkì o.
ó lo láìkì tó bá láìkì tí bí mo ní kí n tan náà yẹn ni ẹ jọ ẹ bá mi sọ̀rọ̀ tó bá láìkì okó kí ló láìkì o sọ fún mi nǹkan tó bá láìkì tí ọkùnrin bá mọ ti bí ṣe ẹ máa rí wá ní tẹ́ bá rí nǹkan bẹ́ẹ̀ ó tún mọ̀ ń lò iṣẹ́ ni o sóòtọ́ náà bá bẹ́ẹ̀ ṣe tó bá wà ní gúrùpù àwọn tí ọkọ ẹ̀ ń ní kinní lọ́wọ́ tó ní kóńdó lọ́wọ́ tó tún mọ̀ ń lò kó kọ́kọ́ jí láàárọ̀ náà kó ní olúwa o ṣé o mo dúpẹ́ ẹni tó fún mi o gẹ́gẹ́ bí adé orí o tó bá tún wá lọ ronú jinlẹ̀ pé ó tún mọ̀ lé iṣẹ́ tó bá dénú lé iṣẹ́ the kids ma kí ló ṣe àwọn ọmọ ṣé àwọn ọmọ fẹ́ sùn sọ́dọ̀ yín ni ṣé yàrá kan lẹ̀ ń lò bẹ́ẹ̀ gbé wọn sínú yàrá tí wọn ẹ̀dẹ̀ tilẹ̀ wọ́n á sun oorun wọn tójú àwọn ọmọ lẹ ti fẹ́ ṣe ni ó ṣe jàre Mr. Olúkáyọ̀dé Amẹ́ríkà yèrè adájàre ṣé kí ló ṣe àwọn ọmọ tí ọkùnrin ò bá nírun láyà ṣèbó ní lórí kó tiẹ̀ má ní lórí ṣèbó ní ó gbúdọ̀ neat ní neatness gan là ń sọ ṣe rí àyà ó lè má ní kankan láyà kókàn smooth ìyá wọn máa fọwọ́ pa náà ni ìfọwọ́pa ló bá dé ó máa tẹ piano láyà ẹ̀ ni tí ò bá nírun láyà it's not necessary náà oníkálukú tí ò bá nírun láyà ṣèbó lórí ó dẹ̀ ní etí ó lè má nírun láyà kó má ní lórí bẹ̀tì tó bá dọ́rùn ẹ̀yẹ tó bá fi cream smile tó bá ń shine kí ló dé táwọn fọwọ́ pa orí ẹ̀ kí gbogbo rẹ̀ kó dìde once and for all wọ́n lẹ́yìn obìnrin Dubai wọ́n ní ẹ mọ́kọ yín dáadáa wàhálà wà o so kí ni mò ń sọ tó lọ́n bá bẹ́ẹ̀ ṣe tọkọ ẹ ní kóńdó àbí ìwọ ọkùnrin tó bá ní kóńdó o lè fún mọ́bìnrin o lè fi mú obìnrin tó bá mọ̀ ọ́ lò kò kàn ṣe pé kó gbé kóńdó òṣì sábẹ́ kó má mọ̀ ọ́ lò ó kò kàn máa fi gun lójú kan sábẹ́ ní gúnyán ó máa fi gun sábẹ́ ní gúnyán ìyẹn kọ́ là ń sọ o ní láti mọ̀ ọ́ lò tó o bá dẹ̀ ní kóńdó láwẹ́ pé wọ́n bá náà ní ṣùgbọ́n tó bá mọṣẹ́ ṣe ọba dọ̀la tí jẹ̀fọ́ ẹ̀bùrẹ̀ rí tá ti jẹ̀fọ́ ẹ̀bùrẹ̀ rí ẹ mọ̀ bó ṣe máa ń rùn tó bá fi elégédé sí ta ló mọ̀ kan tó ń pè ní elégédé pumpkin wọ́n á gé kéékèèké báyìí wọ́n á ti sa á ti gbẹ ó nídìí ẹran àwọn ìyá yẹn náà máa ń ṣe in those days fún wa wọ́n bá kó sínú ẹ̀fọ́ báyìí àgàgà kan máa ń ṣe ẹran ìyẹn náà láàmúṣẹ ẹran ní ìyẹn la máa fi ṣẹ́ran tiwa tó lù ẹ́ máa jẹ́ pẹ̀lẹ́fọ́ ẹ̀ tó máa sùn pẹ̀lú yán tó dáa bó ṣe wà nìyẹn ẹ má gbàgbé you can please don't forget to share my program please you can share my video you can contribute if you want to contribute you can call the number if you want to call please I like you all. Thank you for sharing my video and thank you for watching my program. Thank you. God will bless you. On Sunday it will also be the same time 6 o'clock. But Sunday will not be like this show. It's another show entirely. You know, thank God it's Friday. It's for marriage. We talk about marriage. We talk about sex. Anything pertaining to marriage, what we discuss on Friday. That's just for Friday. Kò ṣe pé gbogbo ẹ̀ náà la fi rough no kò ṣe bẹ́ẹ̀ a máa ń sọ àwọn ọ̀rọ̀ míì but ọjọ́ Friday ṣe bọ̀ tá a bá sọ àkàntànra wa ni kò sẹ́ni tí ò we still need to learn more because those are the things that you will not hear our pastors telling us. You will not hear our imam telling us in the mosque. They won't tell us, which to them is not right and which is true. But they can. It's only they are forgotten. They can create something like a club or a group where they can be teaching them. Because gbogbo marriage tó ń dàrú these days nǹkan tó yẹ kán ṣe wọn ò ṣe kò ń ṣe gbogbo ẹ̀ làdúrà tí Ọlọ́run bá ti yan ọkọ ẹ àbíyàwó ẹ fún ẹ ọgbọ́n tó máa fi gbàgbé ló wá kù tó yẹ kán máa kọ́ wa àwọn nǹkan téèyàn máa ṣe tá fi máa táyà ọkọ down àwọn nǹkan téèyàn máa ṣe tíyàwó fi máa hùwà gidi sọ́kọ ló yẹ kán máa kọ́ wa kò ń ṣe dá ogun ìdílé gbogbo aláwọ̀ pé ogun ìdílé wà ẹ̀tọ́ náà bá ti yọ̀ǹda ọkọ èèyàn fún yàn tó yọ̀ǹda ìyàwó ẹ̀ fún yàn ọgbọ́n tá a fi àwa méjèèjì tá a fi máa bára wa gbé òun ló kù ó ń ṣe pé gbogbo ẹ̀ náà ní ká gbàwẹ̀
ẹni tẹ̀ máa fún mi láwẹ̀ báyà múra torí èmi gan ti gbàwẹ̀ sẹ́yìn. So bó ṣe wà nìyẹn. Keep on sharing my video. Don't forget to join me on Sunday exactly 6 o'clock. Don't be annoyed because of the network, you know, Nigerian network. So don't forget how to seduce your man or how to seduce your woman. All what I have been teaching you is a thing you can apply. You can apply them into your marriage. You will see it will work. It will surely work for you. And don't forget to give him or her a pet name. Stop calling it Nika. Oyajala, Nika, Funka, Ojo mo ba ti dúró ẹlòmíì ọkọ àwọn wà nílé pé tí múra tó á dẹ̀ wá ń ta Ojo Ibrahim ọkọ ni mò ń dúró dé ń ta ni ìwọ náà ló ní kí n kọ́kọ́ for goodness sake ẹ̀dẹ̀ kàwé ẹ̀dẹ̀lẹ̀ jáde mọ̀mí ó ṣe sọ pé sweetheart I'm waiting wọ́n ti ẹ̀ máa pákéjì márèjì ẹ̀ náà jẹ́ kó yàtọ̀ sí àwọn ará àdúgbò pákéjì ẹ̀ fún márèjì ẹ̀ ní pákéjì ṣé tí wọ́n rẹ́lẹ̀ tí mo tẹ̀ ètìjó ti ẹ̀dá tí mo rántí ní kẹ́ máa pè ìyàwó yín ní mọ́mí àbí dádì ta mọ́mí yín ta mọ́mí òchì ṣé ìyàwó yín ló bí yín ni wọ́n ní ṣé ìyàwó yín ló bí yín ni ẹ dá mi lóhùn ẹ máa pè ìyàwó yín ní mọ́mí ṣé òun ló bí ń bo mọ́mí yín ẹ wo ẹ̀yin ìyàwó tẹ̀ ń wò mí tọkọ yín bá ti pè yín mọ́mí ẹ̀ ní kó lọ bá yẹ ẹ̀ lé ẹ̀ ń ṣèyẹ ẹ̀ ẹ̀yin kọ́ lẹ bí olólùfẹ́ ẹ̀ lẹ jẹ́ ìfẹ́ ọkàn yín ni adé orí yín ni onítì yín ni àwọn orúkọ tó yẹ kẹ́ máa fún nìyẹn tí ọkùnrin kan bá pè mí mọ́mí ń bá fún lépè ìsìn mọ́mí ọ̀ràn lónìí jẹ́ kán jẹ mí máyé ẹ̀yin ìyàwó náà tẹ́ máa sọ pé àwọn dádì wa tá ń dádì òfò ń bọ̀ lẹ́tì rí dádì òṣì ṣé òun ló bí yín aláṣejù obìnrin ló ń pọkọ ní bàbá mẹ́ẹ́n èmẹ̀ mà àǹtí Faith Adéọlá èmẹ̀ àǹtí Mr. Akande Ọlálékan welcome àǹtí Jùmí Òrèǹté welcome. Why should you be calling your husband daddy? Who is your daddy? Your daddy is in the village o. Tell her that. Sọ fún pé èmi tell her that Adéníkẹ́ Ọmọga, the presenter of Uncommon Talk said your wife should not be calling you daddy. Your husband is not your daddy. Àṣejù ni. Why should you be calling your husband daddy? Daddy ìta ni. Òun ló bí o tún bá àwọn ọmọ ẹ̀. Ayé Adé Àjàre Princess Adìlẹ́wà, I know my daddy, èmi náà ọmọ daddy mi. Bàtà ọmọ mi. I know my daddy o, ọmọ mi Tolú. I know my daddy. You are my big mommy, èmi ló bá wí yẹn o. You are my big mommy, you are my niece o. You are my big mommy, you are my niece, èmi ló bá wí yẹn o. I know my mommy, màá ní èmi gan wọ́ mọ́. Ọlọ́run kò sẹ́ni tán lọ́hùn ṣe fún àfẹn tó ní tòun tó. Bó ṣe wà nìyẹn. Your husband is not your daddy, it's your love. It's your sweetheart. It's your love, my love. It's your darling, the owner of your head. Olówó orí ẹ, ẹni bí ọkàn ẹ, ìfẹ́ mi, onítèmi, ayọ̀ mi. Your husband should be your joy. Your wife should be your joy. Give him a nice name. Tẹ́bà tí ẹ̀rọ orúkọ fún rárá rẹ̀ fún ní ayọ̀ mi, àbí onítèmi, or ìfẹ́ mi. Nínú mẹ́ta yẹn you need to pick one mẹ́. Táná máa pè ní ìfẹ́ mi tí ní ò ní dùn. Àbí táná máa pè ní ayọ̀ mi tí ní ò ní dùn. Àgàgà tó bá fẹ́ gbà máa pè dáadáa torí kó má jẹ́ pọ̀ ọjọ́ tó bá ti fẹ́ gbowó lọ́wọ́ ẹnìkan ló máa pè láyọ̀ mi. Á ti máa ní ẹ̀. O rò pé dìdìrì ni mí gbogbo ìgbà tó bá ti fẹ́ gbowó lọ́wọ́ mi ni wàá máa pè mí láyọ̀ mi ayọ̀ mi kọ́ ATM ló bá kúkú sọ mí. So bó ṣe wà nìyẹn kò ń ṣọjọ́ tẹ́ bá ti fẹ́ gbà nǹkan lọ́wọ́ wọn nìkan ni kẹ́ máa pè wọ́n láyọ̀ mi o àbí onítèmi àbí ìfẹ́ mi. Tó bá ti jọ́jọ́ yẹn nìkan lẹ̀ ń pè wọ́n lórúkọ á ti mọ̀ pé ó ti sọ òun dáadé ATM. Ṣé o rò pé mo dìdìrì mi ò dìdìrì? Gbogbo ìgbà tó bá ti fẹ́ gbowó lọ́wọ́ mi ni wàá máa pè mí láyọ̀ mi. Irọ́ o, all the time. Okay, Olóyèdé dúwé. Yes o, èèyàn nídìí láti pákéjì lọ́ọ̀pẹ̀ wọn àwọn ọmọ burúkú wà ń ta àwọn ọmọ yẹn kọ̀ràn gan àwọn ọmọ yẹn bad man. Kò sí nǹkan táwọn lè ṣe fọ́kùnrin eléyìí tẹ́ ẹ máa tijú pẹ̀lú ọkọ lẹ́yìn wọ́n á ti páàkì wèrè ma tí ọmọ kékeré mi bá mórí àgbàlagbà báyìí tó bá mu síbí tó bá ń fẹ̀yìn àwọn dádì yẹn ṣeré àwọn bàbá ẹ̀
àwọn bàbá tó lè bí lọ́mọ tó bá ń fẹ̀yìn ẹ̀ ṣeré it will respect you. It's just a matter of time. Ẹ̀yin náà ní láti mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá sọ̀rọ̀. That's not your a máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ maybe next week. Kí lorúkọ yín? Dé bàbá àbí Adé bàbá àwọn orúkọ yìí tẹ̀ ga. Babs, we talk about respect one day in marriage. You need to respect your husband. It is very, very compulsory. You don't have to be your husband's boss. You are his helpmate. Olùrànlọ́wọ́ ni wọ́n sọ pé olórí ilé ni obìnrin. Olùrànlọ́wọ́ làwọn obìnrin jẹ́ fọ́kùnrin. I'm not going to that today. Ó kàn sáré yan fún bọ̀dá yẹn ni. Ẹ̀yin náà ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa báyàwó yín sọ̀rọ̀ kó ṣe pé kẹ́ máa bá sọ̀rọ̀ bí ẹrú kẹ́ ló máa respect yín kò ní respect yín o. You should learn how to talk to your wife too. You respect your wife respects you, but your wife must be the person to respect you because you brought her to that house. Please, I hope she's online so she will be hearing me, but it's another case sha. So ẹ má pọ ọkọ yín ní dádì o, ọkọ yín ò ṣe dádì yín. Tó bá ní pé dádì ló ń fẹ́ sọ pé kó àwọn ọmọ ẹ̀ ní kó máa pè ní dádì. Bá tí o bá tẹ̀ ń pe dádì táwọn ọmọ ń pe dádì àtẹ̀wá àmọ́ iye ọmọ tó bí gan. Àmọ́ iye ọmọ tí dádì bí náà. Àmọ́ ọmọ tí dáàdì bí o. So tẹ́ bá fẹ́ pè wọlé ṣé kí n pe nọ́mbà kákan tẹ̀ gbọ́ ohun èèyàn kan àbí méjì tẹ́ bá dẹ̀ pé kí jẹ́ kí n round up 090-98-564060. So bó ṣe wà nìyẹn tó bá fẹ́ pè wọlé kó pè o kákan tẹ̀ gbọ́ ohun èèyàn bíi méjì àbí mẹ́ta. Ẹ má pe nọ́mbà yẹn ẹ pè 070-6282-1769 070-6282-1769. That's the number to call if you want to call. No, that's the number for business. That's not the number to call today. The number to call today is 070-6282-1769. Okay, 070-6282-1769. 69. 070-6282-1769. That's the number to call for today. So, ó ṣe wà nìyẹn o, give your husband or your woman a pet name. You are just called Wọ́n ti bèrè yín. Thank you ma, I'm looking good. Wọ́n ti bèrè mo lẹ́ẹ̀tì dé sórí ètò. Yeah, that's the number. Yes, Aunty Olúwatóyìn Olóyèdé, thank you. That's the number to call for today. If you want to call 070-6282-1769. Aunty Fọláṣadé Fọlárin mo ti bèrè yín, mo ní mi tí rí yín. Mo mẹ̀yìn tèmi, ẹ̀yin tèmi náà sì mọ̀ mí o. Welcome. Okay, you got it. Yeah, if you want to call, you can call me. Whoever that wanted to call with on that number can call me. So we can I can take one or two people's call. Then we close. We round it up. So bó ṣe wà nìyẹn o. Ẹ jẹ́ ká bàbá ṣe máa mú ìyàwó wa. I've married for 30 years. I've married for 50 years. I've married. Excuse me. I've married. Ebenezer Gbenga, welcome. I've married for donkey years. It's not the issue. How to keep your marriage going is what we are discussing. What will make your husband to love you more is what we are discussing. Ring lọ́wọ́ mi ni. Are you really enjoying your husband or are you really enjoying your marriage? Ìyẹn wá ní kókó. Kó enjoy marriage yẹn gan ni kókó bẹ̀. Èèyàn lè marry lọ́dún kan kó kínú ẹ̀ máa dùn. Èèyàn lè marry 30 years kó jẹ́ pé ojoojúmọ́ ló fi gbé pẹ̀lú ìbànújẹ́ nílé ọkọ ẹ̀. Ẹlòmíì àtọjọ́ tán ti ṣe marriage ló ti kíìsì mọ́. Wọ́n ti báǹkì sí ilé tiwọn. Àwọn United Nations wọ́n ti báǹkì sí inú márèjì tẹlòmíì wọ́n jẹ́ kíìsì mọ́ èèwọ̀ ni. Bẹ̀ẹ̀ tó lè fún ẹnu yẹn ó lè fi ru ẹjọ́ ẹlẹ́jọ́. Kí mi kọ́ ní Èkìtì kò èyí ṣe program Èkìtì lónìí. Ṣò ní kí program Èkìtì níbẹ̀ àwọn èèyàn yìí ṣá. Ìjọba ti fẹ́ ṣe program Èkìtì máa kọrin Èkìtì. Ṣé ń gbọ́? Ọjọ́ tá bá ti máa ṣe program Èkìtì, Mr. Razak Adébíyì, welcome to the show.
Ọlọ́run jù Olúgbénga. Welcome o. Lovely talk, thank you. Okay, Auntie Esther Abọ́dẹ̀rìn, welcome o. Auntie mi àgbà, hello. Ẹ rásà o. Ẹ rásà o. Yes sir, ẹ kúrò lẹ́sà. Yes sir. Láti yes sir, ẹ jọ ń bó lẹ́tí pé àti kí lorúkọ yín sir. Ọ̀rọ̀ jàre láyére ló sọ ìyá àbúrò mi àyẹ̀ṣà àlá ló ṣe. Yes sir. Àmín Jésù, àmín Jésù. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Exactly. Bẹ́ẹ̀ni. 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 Àmín Jésù. Àmín Jésù. Thank you so much. Auntie mi Esther Abọ́dẹ̀rìn, welcome o. Auntie mi nìyẹn. Thank you so much dear, God bless you. O ṣé. That's my big auntie. Auntie mi tí ò gbéṣẹ́ rán wọn. Àjẹ́ pé ayé màmá. Mo gbádùn yín o. Èmi ṣàlẹ̀ ń tèmi ni. Ẹ kú iṣẹ́ bá, God bless you. I really love you. I love you. I love you. I love you. Ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ fún wa. Ikú ò ní pa yín. Gbogbo ìmọ̀ta lórí yín asán ló máa já sí àtòrí èmi náà. Ẹ pẹ́ fún wa. I love you so much. It's only I can't call me now. It's too late for me. You know now. Ẹ má bínú. So bó ṣe wà nìyẹn o, ẹ má gbàgbé o. Ọkọ yín ò ń ṣe dádì yín. Mi ìfẹ́ máa gbọ́ pé dádì wa, dádì àwọn mélòó. Kí n fọ́kàn sí kó wá máa pè mí mọ́mì, èpè ni màá gbéṣẹ́. Kọ́kọ́ mi bá ń pè mí ní mọ́mì. Torí ó pẹ́ tí ìyá mi ti kú, mi ṣe mọ́mì ẹ̀, kó lọ wá ìyá ẹ̀ síwájú. Olólùfẹ́ ẹ̀ ni mí. Ó mọ́mì, màmá mọ́mì àtúmọ̀ á ṣe ti bí ọlọ́mọ máa járí nǹkan burúkú. Ó ti máa wọn Christian lára, á máa ní dádì mọ́mì. Ó tẹ̀ máa wọn Christian kan lára. Á máa ní dádì wọn, dádì yín wo. Ẹ kàn jẹ́ kàn jẹ yín máa yé ni. Ẹlòmíì á máa ṣe sisi bẹ́ẹ̀ ní ṣọ̀fọ̀. Á ṣe abilékọ bẹ́ẹ̀ ní ṣòpó. Ọkọ òkú mẹ́, wàá máa ṣọ̀fọ̀ ọkọ ẹ̀ láìkú. Ẹ wo ẹ wake up o. Tó bá túnra ṣe tó fìfẹ́ yí ọkọ ẹ lórí kò sẹ́ṣẹ̀ ń bẹ̀, kò sí bíbélì, kò sí ẹsẹ̀ báìbù tó ní pé kó má fi ìfẹ́ hàn sọ́kọ tó fẹ́, kò sí ẹsẹ̀ báìbù tó ní kó má fi ìfẹ́ hàn sí ìyàwó tó fẹ́. Ẹ pé níwájú jí òyìn sọ fún ìyàwó ẹ, sweetheart I'm waiting for you now, let's go. Màṣáde ti parí sábìsì. Ẹ jẹ́ kí dáàdì jí ògán kó mọ̀ nǹkan tó ń lọ. Èmi náà ti rí wọ Baba Ade White. That's my big auntie coming to my show. I'm so grateful. I really appreciate you, auntie, for coming to my show today. Thank you so much, my God bless you. Ẹ pẹ́ fún mi o, ẹ pẹ́ fún mi. Thank you so much. So ẹ̀yin tẹ́ ń pọkọ yín ní dáàdì, ọkọ yín ò ṣe dáàdì yín o. Àwọn tẹ̀sí tún àwọn tí Nàìjíríà máa tún ní ó ní bó ṣe pé wọ́n á ní mọ́mí. Ẹ̀yin náà ní dáàdì ẹja lọ sọ́ọ̀sì o. tiẹ̀bẹ̀.com nìyẹn o. Tiẹ̀bẹ̀ tó bá ti jẹ́ kó sọ ẹ̀dá mọ́mí àdéjọ 30 àdéjọ 40 ọkọ ẹ̀ ń pè mọ́mí ìwọ náà ń dá lóhùn. Ó ti ń di mọ́mì lọ nìyẹn. Bí mo wọ 70 mi ti di mọ́mì lọ́wọ́ ọkọ tèmi, sweetheart ni bí ò bá pè mí sweetheart tí ẹ bá lálẹ́ ni àpọ́nìṣẹ́ lórí bẹ́ẹ̀dì bó ṣe wà nìyẹn. So a máa round up fún tèmi. Ẹ ṣé gan-an ni ògbógbó ẹ̀yẹ olólùfẹ́ mi tẹ́ wá sí orí ètò mi lénìí àti àǹtí mi àgbà àǹtí Abọ́dẹ̀rìn Goddess, thank you for coming. Thank you everyone. Àǹtí Ṣadé Odútáyọ̀, Ayọ̀mí Oníkòyí, you see now. Ayọ̀mí orúkọ yẹn gan ó ti mú kára èèyàn máa gbọ́, ó ti mú kára èèyàn máa gbọ̀n sílẹ̀. Ayọ̀mí ìfẹ́ mi. Ẹlòmíì tọkọ ẹ̀ ń jẹ́ jìnnàdù ọ̀sìn bọ̀ bí ọjà lọ. Àbá àfa ẹlòmíì tọkọ ẹ̀ bá já láfa ní àfa. Àgàgà àwọn ìyàwó pásán ní àwọn dáde wà nílé. Yíyà yìí ó mà ṣe láyé o. Ẹni kú sí gbọ́ ẹ̀ lọ́bẹ̀.
àwọn tó mọ yìí ọkùnrin wọn ń rókùnrin gidi ni àwọn tí ò mọ yẹ kàn gbá ni orí ni náà ṣàánú gbogbo wa lágbára Ọlọ́run lágbára ìdùnmọ̀ ìbá ṣe ń lọ sọ ànísùn dẹ́kú lọ́wọ́ ànísùn lárùn lọ́wọ́ àní tó jórun dójú ikú lágbára Ọlọ́run àdẹ̀ní ti pọ̀ àládé ipò àìsàn èmi àti ẹ̀yin la tún máa pàdé lọ́jọ́ Sunday lágbára Elédùmarè ẹ má gbàgbé gbogbo nǹkan tí mo ti ń kọ́ yín o ẹ máa lò ó nílé ó wúlò ìfẹ́ lèèyàn fi ń ṣe nǹkan tẹ̀yìn àtọkọ yín bá ti wà ní ìrẹ́pọ̀ tẹ́ wà ní ìmọ̀kan ẹ rí i pé gbogbo nǹkan máa ṣiṣẹ́ déédéé fún ẹ̀yin méjèèjì ni tẹ́ bá dáwọ́ lé nǹkan ó máa yọrí sí rere bẹ́ẹ̀ títọ́kọ tìyàwó bá ti wà báyìí tẹ́ bá ti finú kan bára yín lò ìgbéyàwó ò kì í ṣe kò sí ìgbéyàwó náà tí ò ní pọ́blẹ́mù gbogbo àwọn tẹ́ ń wò tán pa kéèkì tá máa sọ pé àwọn náà ní pọ́blẹ́mù oníkálukú wọ́n ń faṣọ bò ó ni wọ́n máa ń pàṣẹ ẹ̀ ní gbogbo àwọn ìyá tó ti pé 50 years ní ọkọ yẹn àwọn náà ní tiwọn o bẹ̀tẹ̀ Ọlọ́run bá wọn ṣe wọ́n ní àwọn ọmọ ayé òde ni à ń lè farabalẹ̀ pọ́blẹ́mù ta ní nìyẹn kò ṣe pé kò sókùnrin tó dáa kò ṣe pé kò sóbìnrin tó dáa à ń lè farabalẹ̀ ni ẹ jẹ́ ká máa farabalẹ̀ fáwọn ọkọ wa ẹ dẹ̀ jẹ́ ká rántí pé olórí ni wọ́n o tá a bá ti ń bá wọn compete a máa ní problem let's be realistic with ourselves let's give it to them that they are the head of the family they are the head of the house give it to them pé they are the boss they want to be the boss let them be the boss ayé yín á dáa ẹ ní rí kú ọmọ o ẹ ní rí kú ọkọ ẹ máa package ara yín ṣé ẹlẹ́ni tó bá ti ní tàyà kó wá nǹkan gidi kó fi kó dáadáa tó bá tiẹ̀ ní ọyàn gidi àwọn eléyìí ò ń sọyàn ẹni ọyàn làwọn eléyìí tó bá ní ọyàn ó lè fi mú ọkùnrin àgàgà ọkọ ẹ̀ bóyá torí ọyàn yẹn gan ló ṣe fẹ́ ò mọ̀ wà wá da gbogbo ẹ̀ lé àwa dé ìtàn ẹ̀ a ní kó wá nǹkan gidi kó dáadáa kó máa tì sáyà fún kó máa tì síwájú fún gbogbo àti wá ti wà ráǹdì tó bá rí mi ìta irọ́ ni kò ní wo tinúlé ńlá máa wò ara nǹkan téèyàn fi mú ọkùnrin lélẹ̀ Ọlọ́run dá obìnrin pé olọ́jọ́ iwájú ọjọ́ ẹ̀yìn ẹ̀ tún dá ó wá lóòní ṣàkọsọ́kọ ẹ̀ wàá máa rorò orí burúkú ìró òṣìkalẹ̀ inú ilé gbogbo wàá máa wọlé bí aṣọ àwọn oníwẹ́dì ọ̀rẹ́ pé tiẹ̀ ti bẹ̀ ìwọ fúnra rẹ̀ gan bẹ́ẹ̀ ni mọ̀ ọyàn yìí náà ni àǹtí mi kó kọ́ máa fi mú ọkọ wọn irọ́ ni wọ́n máa dálẹ̀ báyìí ní bí ìgbà tó bá sọ pé ọmọ fẹ́ mú páàkì ẹ̀ dáadáa kí náà porúkọ ẹ̀ kí ọkọ ẹ̀ kó bu ẹ̀sọ́ látẹ̀ pé èmi náà mo ní gbogbo nǹkan báyìí á tún gbẹ́nu sí ni páàkì ẹ̀ tó ara ẹ̀ ṣe àǹtí Kẹ́mi thank you so much you two you are the best we are all the best tó ara ẹ̀ ṣe dáadáa tó bá yẹ pé low cut ní cut it well tó yẹ pé òun ṣerun ni ṣerun ẹ̀ dáadáa má ṣerun oṣù mẹ́ta ẹ̀yin aráàlú òyìnbó ẹ̀ máa nítorí pounds torí euro ṣerun dáadáa ìró burúkú ni pàtẹ́ ìbá rorò ṣánú ilé tó rorò ṣá tí ò lè mú níkà kó wọ ṣọ́ọ̀tì fún ẹ máa ní mi ìfẹ́ kí dadi kí ló pẹ́ pẹ̀lú jí òyìn tíyàwó jí ò bá wọ níkà kí n tiẹ̀ ṣé jí òyìn ló fẹ́ ni ẹlòmíì torí pé mọmi jí owó kì í wọ ẹríǹgì àná náà wọ ẹríǹgì mọ́ ẹ mọ̀ bóyá mọmi jí owó àlẹ́jì sí ẹríǹgì ni ẹ mọ̀ bóyá mọmi jí owó àlẹ́jì sí ẹríǹgì tó yẹ pé tó bá ti wọ ẹríǹgì báyìí ó máa jẹ́ létí ló bá kúkú sọ pé òun ò wọ ẹríǹgì mọ́ tẹ́lómi ìbádẹ́ ti rí mọmi jí owó ṣọ́ọ̀ṣì tí ò wọ ẹríǹgì mọ́ òun náà wá ìwọ tó pé ó ṣì wọ ẹríǹgì gan ò fáyìn kẹ́ẹ̀kan máa sọ pé kí irú mi yìí má wọ ẹríǹgì tẹ́ bá rí mi tí ì bá wọ ẹríǹgì tí ì bá wà ńlẹ̀ ilé láì ṣe pé mo wẹ̀ ẹ máa wò pé ẹ̀yin àti ta ló ń jà lè máa béèrè lọ́wọ́ mi ojú mi ò da sí ìbá wọ ẹríǹgì ojú mi máa le kòkó bẹ́ẹ̀ ni pé mo ṣe lọ jà tán ni kò mọ́ mi lára ẹríǹgì mi tẹ̀ tí ń kéré ó bá pé ńgbà tí mò ń ṣe sísí ni granny mi a máa ní ṣe tí rẹ̀ àjàmọ̀ ẹ̀kọ́ bá já àlẹ́ ńláńlá ni mo máa ń gbé sétí ń gbà yẹn bóyá torí pé mo dẹ̀ ti ń dàgbà fashion mi ò ṣe kinní mọ̀ ẹ pé so bó ṣe rí nìyẹn ẹ túra yín ṣe ò ẹ̀yin lẹ́lọ́kọ yín ẹ tú ara yín ṣe nǹkan tó bá wù ní kẹ́ ẹ wọ̀ fún àgàgà táwọn ọmọ yín bá tán bá sí ní àbí tán bá dẹ̀ sùn tán bá ti sùn lálẹ́ ẹ fún wọn ní ẹ fọkọ yín ní wine ẹ fún ẹ ṣayé yín weekend láwà don't dull yourself weekend lélẹ̀ don't dull yourself ẹ gbé tíǹkì sẹ́gbẹ́ kan Ọlọ́run ló ń ṣòwò Ọlọ́run máa fún yín lówó ilé yín ò ní dàrú owó tẹ́ máa fi ṣayé yín Ọlọ́run máa fáwọn ọkọ yín ọkọ náà tó bá ti lówó tọ́jú ìyàwó ẹ̀ tó bá lọ bí pẹpẹ soup tó bá fẹ́ mú ìyàwó ẹ̀ lọ bá kán bọ́ páàkì ẹ̀ take away wà tó bá délé àwọ̀
microwave wà ní mo bẹ́ẹ̀ rà ni ó bá sọ pé o ti jẹ ti Ọlọ́run kò kàn ẹ́ ìwọ ìyàwó náà tó wá gbé nǹkan fún kò kàn ẹ́ gbà kó sọ pé thank you obìnrin mi màmá wa ní ẹ ti gbá wọn àlè yín lọ torí ẹ̀ lẹ́ ṣe wá rà fún mi kí n tiẹ̀ ṣó gbé wọn wálé ni ó bẹ̀rẹ̀ wá gbà wá aṣojú fúrú thank you sweetheart God bless you ẹjọ́ sá tẹ́ bá tún bọ̀ lọ́la tẹ́ bá gba bẹ̀ tún lè bá mi rà bọ̀ kí n tèmi màá jẹ́ òlímọ̀ rẹ̀ kọjá òlímọ̀ bí kò ti yọ̀ ọ̀nà rẹ̀ sí èsì ń kàn mí ẹ pákéjì ara yín o agbára Ọlọ́run ayọ̀ tí mo fi yín sílẹ̀ sí lẹ́nìí náà ni mo máa bá yín wọ́n ní bọ́bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín ẹ̀ ní rògùn àkóbá nílùú òyìnbó ẹ máa kéré òkò délé ẹ̀yin tí Nàìjíríà náà ẹ jọ̀ọ́ ẹ máa bá gbàdúrà fún Nàìjíríà dáa agbára Ọlọ́run gbogbo nǹkan tó le kokoko ní Nàìjíríà ó máa dẹ̀rọ̀ a ní pín o wàláhì a lè pín ṣé ní gbogbo ẹ̀ tẹ́ sọ pé ẹ fẹ́ lọ yẹn ẹ tí ì lè lọ àjọba Nàìjíríà jẹ́ ní àjọba tún Nàìjíríà ṣe ni tí Nàìjíríà bá wá dáa oníkálukú lè máa lọ kó máa dórúkọ bàbá ẹ̀ ṣùgbọ́n this time around nobody is going nowhere we are going to repair this country together because we all destroy it together in one way or the other. We destroy the country together and we will repair it together. When we make Nigeria great again, you can now go. But if I hear anybody saying one comot for Nigeria, saying they go he won't create his own country, if I hear you, the kind slap where go slap you, the kind fight where go fight that person. They never born the person wey say wan comot for dis country una spoil am na me and you destroy dis country in one way or the other. If you say how I take destroy am shey you never do fraud before raja 10 naira kó fi pa 50 naira no you no dey go anywhere nobody dey go anywhere for dis country o when we come make the country great again if Yoruba wan go na their wahala. If Igbo wan go na their wahala if Hausa wan go na dem sabi but for now àjọ máa lẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni àjọ máa jìyà wa ni recession yìí àjọ máa yanjú ẹ̀ ní bó ṣe wà nìyẹn lágbára Ọlọ́run Olódùmarè ó tún dọjọ́ Sunday lágbára Èdùmàrè ire àti ayọ̀ ló máa gbẹ̀yìn ayé wa o àríjì àrímọ̀ àrínà àrílò. Thank you everybody for watching my show. I will see you on Sunday as God liveth. Thank you. Enjoy your weekend. Don't dull yourself, please. Don't dull yourself. Ayé kan ló wà o, ayé yìí ò pé méjì, bóyá wọ́n kì í ṣe lọ́run. Mi ò lè sọ, bóyá kò sí weekend lọ́run, mi ò mọ̀ o. Bẹ́ẹ̀ ni àjọba Nàìjíríà jẹ́ ní àjọba àtúnṣe ni, kéèyàn kan wá sọ pé òun sá lọ fún mi ọ̀rá níbẹ̀ káàbọ̀. Níbo náà ń sá lọ? Níbo náà ń sá lọ níbo? Wọ́n sá lọ tìlájà, a máa mú wọn ni. Àjọ máa dúró sí bíbẹ̀ àjọ máa ṣe tó bá wá dá oníkálukú lè máa lọ. So bó ṣe wà nìyẹn o, ó dọjọ́ Sunday lágbára Ọlọ́run, ikú ò ní pa yín, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di o, àníkún owó àníkún ọmọ. Gbogbo ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ lágbára Olódùmarè, Èdùmàrè ọba ọlọ́jọ́ ìní, á bá mi bu òróró òtura sí o. Ire àti ayọ̀ ló máa gbẹ̀yìn ayé yín. Ẹ má gbàgbé láti gbé ọjà yín wá o, ẹ bá mi dòwò pọ̀, ẹ rájé jẹun, ẹ rí bá ti ṣe, ẹ rọ́nà gbégbà, àníkún owó. Na lie, you no dey go Ebuka, you no dey go, na lie. You go but after Nigeria don become great na you go but now lie me I go hold your leg. If I hold your leg, how you wan take go? You never know anything. Go ni. So na títí láyọ̀ bí Sunday kú ọjọ́ mẹ́ta longest time ẹ káàbọ̀. I'm just rounding up. So bó ṣe wà nìyẹn ẹ má gbàgbé o, ire àti ayọ̀ ló máa gbẹ̀yìn gbogbo wa o, àríjẹ àrímọ̀ àrínà àrílò gbogbo ẹ̀ tẹ́ wà ń lo òyìnbó ẹ̀jọ́ torí Ọlọ́run ẹ ṣe jẹ́jẹ́jẹ́jẹ́ o, especially ti London gbóná sìn tẹni bá jáde kó tètè máa wọlé tẹ́ bá dẹ̀ ti ń rìn ẹ máa wẹ̀yìn dẹ́ ẹ má dúró láàrin èrò púpọ̀ ó ti yẹ kẹ́ mọ̀ gbogbo àwọn ibi táwọn olórí gbogbo yẹn máa ń wà àti bọ́n ṣe máa ń ṣe ẹjọ́ ẹ máa kíyèsára o, ìfura òun là gba ògùn wọn ní gbóòkù yín wálé o wọn dẹ̀ ní ẹni wá bá wa lókun náà ayọ̀ àti àlàáfíà ló máa gbẹ̀yìn gbogbo wa. Àǹtí Kẹ́mi Ògúndọ̀bí ẹja sọ̀rọ̀ lẹ́yìn ètò kẹ́rí mọ́mí jí omi èmi ní mọ́mí jí orí ètò yìí mọ́mí jí oníyín fi ṣe o ó dàárọ̀ o ẹ ṣé gan ni. I love you so much, thank you for being there for me. I love you. Sweet dream and enjoy the remaining of the weekend. Bye.